adúpẹ́ lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọ. Be moved, I'm calling Jehovah. I shall not be moved, just like that flame that's planted by the waters. I shall not be moved. I shall not be moved. I shall not be moved, just like that flame. Olúwa Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ yín. Our Lord, we thank you. Gẹ́gẹ́ bọ́n ṣe kọ orin yẹn sí wa. Song. Pé Sing it. Ibi ipa odò lẹ́gbẹ̀ẹ́ wá sí. At the riverside we were planted. Níwọ̀n ìgbà tá a bá dẹ̀ ti wà níbi odò ìyè yìí. As long as we remain in kò sí ìjìkìjì tó lè bì wá wó. No storm can pull us down. Adúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run. Thank you, God. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Receive thanks and praises. Bàbá máa wá ń tẹ̀síwájú. We are progressing. A fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́ Ọlọ́run. I want you to help us, O Lord. Ká lè rí àánú, ká rí ìfẹ́ yín. That we may see your mercy and your love. Orí ọ̀fẹ́ tí a ó fi ọ̀rọ̀ mọ títí dópin. The grace to hold on. Kẹ́dà lé wa lórí to the hand lórúkọ and Jésù pour it Kristi. upon Olúwa wá ṣe bẹ́ẹ̀ o. us. Do so for us in Jesus' name. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. Glory be to your name. Jésù Kristi, Olúwa wa. Jesus. Amen. We pray. Okay, hallelujah. Adúpẹ́ lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Atúndúpẹ́ lọ́wọ́ Thank God for gbogbo the man of ìjọ God fún àǹfààní and for tẹ́ ẹ the fún whole wa. congregation for the privilege. Ọlọ́run á wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ Jésù. May God Àní ṣe be lásán. every one of us. We Ẹ not ké just hallelujah. shout hallelujah. Nígbà tí mo ń wò ó, While I was looking nǹkan at tí it, Ọlọ́run kàn fi sí mi lọ́kàn what God put in my mind, pé ká bára wa sọ, that we should discuss with ourselves. ká fi ránra wa létí náà ni. Just as a reminder. Òun náà remind ni ourselves, ìfẹ́ alọ́májà. the strong love. Ìfẹ́ alọ́májà Ọlọ́run. The strong love For of what? God for us. Kí ni mo pè é? Ìfẹ́ alọ́májà. The strong love. Ẹ ké of hallelujah. God. Ẹ jẹ́ kí n yà gẹ̀rẹ̀ díẹ̀. I digress a bit. Wọ́n ní nígbà tán fẹ́ wọ́n abẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ni o nígbà tán fẹ́ ṣe submarine ilé tó máa gba ní òkun kọjá yẹ. According to information, when the Tí wọ́n ń wo submarine nǹkan tán was fi máa about to ṣe be, wọ́n nítorí force tó wà ní ìsàlẹ̀ òkun wọn ló lágbára. they said because the force Kò sí nǹkan tó lọ síbẹ̀ tí ó máa lọ ni. anything Ó máa under kàn sí me, wẹ́wẹ́ ni. it Sóòótọ́ will bá break lo it. irin, If they use iron, ó máa kán irin yẹ. it will Á break gé irin that yẹ sí iron. wẹ́wẹ́. Wọ́n wá jókòó pé kí náà wọ́n máa lò. They now sat down. Tí wọ́n wá wò wípé kọ́pà náà lè lò. They now try Ẹ sá mọ̀ kọ́pà yẹ tó máa ń lọ yẹ copper. pé òun náà lè lò. That is what they can use. Ṣùgbọ́n kò lágbára bí irin. But it's not as strong as Ṣùgbọ́n á iron. kàn máa lọ ni kò ní ṣe kíni. But it will only Ṣùgbọ́n be kò tilting, lágbára. but cannot So be wọ́n wá broken. mú kọ́pà. They now Wọ́n chop mú irin copper. díẹ̀. Wọ́n wá dà papọ̀. A mixture Náà fi of copper and ṣe iron. submarine ship That was yẹn. what they used. So tó bá lọ sí ìsàlẹ̀ kò sí bí fọ́ọ̀sì yẹn ṣe lè ṣe kíni. No Kò matter lè who, kò lè rún kò lè sea kán. fall, the So sea ìfẹ́ not- alọ́màjà Ọlọ́run. That is the strong Òun ni love Ọlọ́run of kàn God. ní pé ká bára wa sọ. That Kí is dẹ̀ what ni. we want to discuss. Quit loving you and never will expect more love for with cord of love for with cord of loving kindness I draw you. Mi ò ní fìgbà kankan ṣíwọ́ àti máa fẹ́ ìwọ Ọlọ́run. Mi ò fìgbà kankan ṣíwọ́ àti fẹ́ ìwọ Ọlọ́run. Mi ò sì ní fìgbà kankan ṣíwọ́. Ọlọ́run ló ń sọ̀rọ̀ ó lóun ò dẹ́kun láti máa fẹ́ yín. That he, God, will never quit loving us. Òun ò dẹ́kun òun ò dẹ̀ ní lérò. That he never think of. Òun ò dẹ̀ ní dẹ́kun ṣe ń gbọ́ ọ̀rọ̀ yẹn. Òun ò dẹ́kun òun ò dẹ̀ ní lérò pé òun á dẹ́kun. And will never. Kò dẹ̀ sí nǹkan tó lè mú kó òun dẹ́kun láti máa fẹ́ yín. And nothing will stop him from. Pé kẹ́tọ́ máa retí ìfẹ́ tó tún lágbára ju eléyìí lọ. We should be expecting more Amen. love and kindness. Ó nítorí ìkíni. For what? Ibi tá à ń lọ gan nìyẹn. That's where we're going. Kí ló mú kí Ọlọ́run má dẹ́kun láti máa fẹ́ wa tí ò dẹ̀ ní dẹ́kun? Why did God not stop loving us? Amen. And we Òun náà not ni stop. ọ̀já. Kí ni mo pè é? The binding cord.
ọ̀já tọ́lọ́run fi pọ̀n wá. That is the cord, the binding cord you. Ó dùn mí pé àwa ìwé ìsìn àìlú ọ̀já mọ́. Aṣọ ọ̀pá kan la máa ń lò tá a fi máa ń pọn mọ́. The youth of today don't use Ẹ kí hallelujah. small wrapper they normally use. Ọmọ ò ní já mọ́ wa lọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run ní ọ̀já tí òun fi pọ̀n wá. God is saying that Ọ̀já tí òun fi pọ̀n wá ọ̀já alọ́májá ni. kind of unbreaking cord Ọ̀já ìfẹ́ ni. is a cord of love. Pé kò lè já ọ̀já tọ́lọ́run fi dì ọ́ tó fi pọ̀n ọ́ báyìí. Àwa náà máa sọ apọ́n ọmọ máa wẹ̀yìn. Àpọ́n ọmọ máa wẹ̀yìn. Mọ̀mí Olúwa fọ̀já mú mi. Màá jẹ ìbọ́ọ̀lù lẹ́lẹ́yìn rẹ̀ ó Jésù. Mọ̀mí Olúwa fọ̀já mú mi. So ọ̀já A kind of cord. ibi tá à ń lọ gan nìyẹn. Ọ̀já alọ́májá Ọlọ́run. It's unbreakable. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ọ̀já alọ́májá Ọlọ́run tí Ọlọ́run fi pọ̀n wá. Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí lówùúrọ̀ yìí. Òun la ń pè ní loving kindness, the cord of loving kindness. Ọ̀já ìṣeun ìfẹ́. The cord of loving kindness of God. Ẹ bá mi kà ìwé Jeremiah ibi tá a ti mú tẹ̀sí yẹn. The message wá kà á yes. God told them, have never quit loving you and never will. Expect love, and more love. Amen. Amen. Olúwa ti fi ara hàn fún mi láti òkèèrè pé nítòótọ́ èmi fi ìfẹ́ ní ayérayé fẹ́ ọ. Ìfẹ́ ni ayérayé tí ò lè sá ni mo fi fẹ́ ọ yes. Nítorí náà ni èmi ti ṣe pa oore ọ̀fẹ́ mọ́ fún ọ. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní bọ́ lọ́wọ́ wa. Mọ́mí Oyin ẹ bá mi ka New Living Translation. New Living. Ta ló ní dání ẹ̀jọ́? Tipẹ́tipẹ́ ni Ọlọ́run ti sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. I have loved you. Mo ti fẹ́ràn yín. My people. Ẹ̀yin ènìyàn mi. With an everlasting love. Pẹ̀lú ìfẹ́ ayérayé. With unfailing love. Ìfẹ́ tí kìí ṣá. I have drawn you to myself. Mo ti fà yín mọ́ ara. Mò ń fi fà wá mọ́ra. I use that love to draw you to myself. Ọ̀já nìyẹn ẹ ṣe máa. That's the cord. Ẹ kí hallelujah. Sí àwọn ọmọ Ísírẹ́lì. For the Ó Israel. ní sí àwọn ènìyàn. For his people. So ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lówùúrọ̀ yìí. Here we start. Ó ní pé ṣe é rí ọ̀rọ̀ yìí. This word. Èdè yìí ó wà fún àwọn ọmọ. Is for the children. Àwọn ọmọ tó bá wà bí ìnáwó sókè. If you are a child. Ó jí ọmọ ni. Child of God, raise up your hand. Ẹ̀tọ́ àwọn ọmọ ni. Ìlérí fún àwọn ọmọ ni. Májẹ̀mú àwọn ọmọ gan ni pàápàá. Pé ìfẹ́ tó wọ Ọlọ́run fífẹ́ àwọn ènìyàn o. Ìfẹ́ alọ́májá ni. It's a kind of unbreaking love. Kí n tó wá máa tẹ̀síwájú. Bá a bá rẹ́nikẹ́ni tí ò tí ì dánmọ́ níbi tá a dé dúró You have yìí. anyone that is yet to become a Torí child. bàbá yìí ló sọ pé ó ní ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi. Ọlọ́run tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú wa. There is a table before set Gbogbo before àwọn tó us. wà ń bí kò dẹ̀ sẹ́ni tí ò yẹ kó jẹ ń bẹ̀. All of us must. Ṣùgbọ́n a pè ní oúnjẹ àwọn ọmọ. But it belongs to the children. Oúnjẹ àwọn tó ti gba Jésù tó ti wọnú májẹ̀mú pẹ̀lú Ọlọ́run ni. Enter into covenant Àwọn with tó God. ti di ọmọ Ọlọ́run ni. Ní ìfẹ́ yìí wà fún. So àwọn nǹkan tá a máa rí nínú ìfẹ́ yẹn sí àwọn ọmọ ni. Anything emanates from Tó o bá bá rí ẹnikẹ́ni tí ò tí ì dánmọ́. If we see anyone that Àǹfààní sì wà fún yín ká tó tẹ̀síwájú. the opportunity before we Ó lè lu àkókò yìí kí wọ́n náà you dánmọ́. can use this Ó lè lu àkókò yìí kí wọ́n náà sọ pé Olúwa èmi náà fẹ́ wọnú májẹ̀mú yìí. you to determine your Èmi mind. náà fẹ́ kó fi ọ̀já yìí pọ̀ mí. I want you to back me with this cord. Tẹríba ló tẹríba níbi tó jókòó sí yẹn. Ó dún á lo èdè kan yẹn ká tó tẹ̀síwájú. Pé Olúwa Lord, èmi náà dé lówùúrọ̀ yìí. I've come this morning. Èmi náà fẹ́ jẹ nínú oúnjẹ I yìí. want to partake in Olúwa this sọ mí dọmọ mo dé mo tún bá Olúwa èmi nìyí. Here am I, A ti ń gbọ́ àwọn ìlérí a ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ tá a ń gbọ́ látàárọ̀. What will be the Àwọn ọ̀rọ̀ èrí tá a ń gbọ́ látàárọ̀ word of fún àwọn testimony ọmọ. hearing for the children alone. Lórúkọ Jésù ẹ ó di ọmọ. You will become a child. Jésù Kristi Olúwa wa. In Jesus' name. So fún àwọn ọmọ ni. It's for the children. Tẹ́ ẹ bá ń gbọ́ tí bàbá Paul ń kọ̀wé. When you hear Paul Ní ẹsẹ̀ ìkíní àwọn ìwé ẹ̀. in most especially Ẹ máa rí tá a máa sọ wípé You'll be saying, àwọn tí mò ń kọ̀wé yìí sí o sí àwọn writing ènìyàn mímọ́. to the holy people, Sí àwọn ọmọ. to the saints, to the children. Sí àwọn ọmọ ìlérí tó wà ń bẹ àwọn ìbùkún tó wà ń bẹ sí àwọn ọmọ. The promises, the blessing, the eyes for the children. Ẹ ké hallelujah. Hallelujah. Ìwé Éfésù orí kìíní ẹsẹ̀ ìkíní. Ephesians 1:1. Àti
àti sí àwọn ọmọ àti àwọn ọmọ tí wọ́n di ọmọ nípasẹ̀ Jésù. Those who become child Paul. in Christ Jesus. Yes. àpọ́sítélì Jésù Kristi nípa ìfẹ́ Ọlọ́run sí àwọn ènìyàn mímọ́ tí ó wà àwọn ní ènìyàn Éfésù mímọ́ To the saints tó wà ní in Éfésù. Ephesus. àti sí àwọn onígbàgbọ́ nínú Kristi Jésù. Àwọn ọmọ ní gbogbo àgbáyé ó ti tó. Children. Ẹ ké hallelujah. Àwọn tó ti wọnú májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Those who have entered into covenant with God. Ẹ tiẹ̀ bá mi wò. Èdè yẹn á gbé jáde dáadáa. That language. Ìwé Kọ́ríńtì kejì. Orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìnlá. Ẹsẹ̀ 17 ẹ̀ ní gbogbo wa ti máa ń sọ wípé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi Jésù ó di ẹ̀dá tuntun. Kí ló sọ wá dọmọ? Yes. nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá. Ìfẹ́ Kristi ìfẹ́ alọ́màjá yìí ó ń rọ̀ wá. nítorí àwa rò báyìí pé bí ẹnìkan bá ti kú fún gbogbo ènìyàn ǹjẹ́ gbogbo wọn ni ó ti kú. Yes. Ẹ máa ká lọ. wọ́n sì kú fún gbogbo wọn pé kí àwọn tí ó wà láàyè kí ó má ṣe wà láàyè fún ara wọn àwọn tó mọ́. wà láàyè àwa tó wà láàyè báyìí tá a bá ti gba Jésù a sí láàyè fún ara wa. Once we accept Christ, we are not alive for Bíbélì ourselves. sọ wípé bí a bá baptisi ẹnikẹ́ni sínú Kristi ó ṣe kíni ó gbé Kristi wọ̀ á di ẹ̀dá tuntun ẹ̀ka Bíbélì. bí kò ṣe fún ẹni tí ó kú nítorí wọn. A wà fún ẹni tó kú fún wa yẹ tó kú nítorí wa yẹ. tí ó sì ti jíǹde. nítorí náà láti sísìnyí lọ àwa kò mọ ẹnìkan nípa ti ara mọ́ bí àwa tilẹ̀ ti mọ Kristi nípa ti ara. Amen. Amen. Láti ìsinsìnyí lọ Henceforth, a mọ̀ yín nípa àwọn ìwà yín ìgbà kan we mọ́. don't know you regard to your Tí ẹ bá ti gba character, Jésù character. tí ẹ ti wọnú Once ìfẹ́ you yìí enter ẹ into- máa jẹ oúnjẹ ọmọ You will be ẹ ní the ẹ̀tọ́ sí partaker of oúnjẹ ọmọ child. àmọ́ yín bẹ́ẹ̀ ṣe jẹ́ ká máa sọ wípé ta ni. A wà níbí kan ok ilé epo ni mo wà mo fẹ́ ra I was epo in the filling station. Want to ẹnìkan buy wá sọ̀rọ̀ ó ní Somebody ẹni tó was- jẹ́ èṣù láàrin yín ni kó ta epo fún wa àwọn He mẹ́ta said, ló wà ń bẹ̀. A believer among you should Mí pé sell ẹnìkan fuel nínú wọn ó wé skáàfù bíi ti One of them àwọn èṣù kò lè dressed earring. like a believer. Ó ní without earring. àwọn èṣù tó ẹni tó bá ti jẹ́ èṣù bí ni kó te epo fóun ó fi ń ṣeré ni o. A Christian among you should sell fuel for me. Ẹnìkan wá dáhùn ní ta ni èṣù ń bì. Somebody now responded. Mo sì said, gbàgbé èdè yìí o. said, who is you among them? Ó lo èdè yẹn ṣùgbọ́n nǹkan tó túmọ̀ sí ni pé seriousness seriousness after useless ẹ kí hallelujah ẹ̀sù pé serious pé ó serious lẹ́yìn ìgbà tó tẹ bá yé jẹ́ tán Ẹni tó ó ṣẹ̀ṣẹ̀ wá káràmásìkì nǹkan. ẹ kí hallelujah oníṣẹ́ ẹni tó jẹ́ pé ó ṣẹ̀ ń serious lẹ́yìn ìgbà tó tẹ bá yé jẹ́ tán náà ń pè ní ó ní nǹkan tó ń jẹ́ ẹ̀sù nìyẹn. He was trying to give a wrong interpretation. mo kàn tó wá kọjú sí mo níta ni ò bá yé jẹ́ mo níta ni ò bá yé jẹ́ mo ní béèyàn bá wá síríọ̀sì tó bá gba Jésù lẹ́yìn ìgbà tó bá yé jẹ́ ó rìn dáadáa. If someone ẹ ké hallelujah ẹ ké hallelujah amen à ń tẹ̀síwájú. mo ní sẹ́ẹ̀rí ìfẹ́ ayérayé ìfẹ́ ni ayérayé yìí. This eternal love and kindness. ìfẹ́ ni ayérayé This yìí. eternal love and kindness ó wà nínú ìgbàlà. is in salvation. ìgbàlà Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. That is salvation of God. Bíbélì sọ pé ẹni tó fẹ́ kí gbogbo ènìyàn kó rí Bible says, ìgbàlà ìfẹ́ Ọlọ́run nìyẹn o. Everyone to save. Ìfẹ́ ni ayérayé nìyẹn. That is eternal love. Ṣùgbọ́n ẹ béèrè sí gbogbo ènìyàn lórí ìgbàlà. Then you will ask, does everyone? Ẹ kí hallelujah. Is everyone saved? Ó ń fẹ́ kí gbogbo ènìyàn kó ṣe kíni. Want everyone? Kó rí ìgbàlà kán kúrò nínú wàhálà. For them. Kán bọ́ sí ojú ìmọ̀ òtítọ́. Come to the way of the truth. Ẹ kí hallelujah. So ìfẹ́ ni Ọlọ́run nìyẹn. That is the loving. Òun ni Ọlọ́run fẹ́ sí òun ni Ọlọ́run fẹ́ fún gbogbo wa. That is what God wants for every one of us. Ẹ kí hallelujah. Ẹ bá mi wo ìwé Títù yẹn. Titus, Títù Timothy kìíní orí kejì ẹsẹ̀ kẹrin. 1 Timothy chapter 2 verse 4. ẹni tí ó ń fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà. ìfẹ́ Ọlọ́run ni ìfẹ́ ẹ̀ nìyẹn ìfẹ́ ni ayérayé nìyẹn. Love, that is pé eternal love. pé káwọn ènìyàn máa bọ̀ nínú májẹ̀mú yìí. That people should come into this. káwọn ènìyàn máa bọ̀ òun Ọlọ́run fẹ́ pọ̀ wọ́n òun fi ọ̀já mú wọn. ó ń fẹ́ God want to bind them to bí himself. gbogbo ayé lónìí tá a bá gba Jésù. If everyone in the world today Tọ́lọ́run ò lè pọ̀ wá. Can God put us? ìjọba Ọlọ́run ò gbà wá. Do kí gbogbo ayé gba God Jésù. cannot contain us? Jésù á sọ pé ẹrù wọn ti pọ̀ jù. Will Jesus complain? Yes.
kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. kan wá sínú ìmọ̀ òtítọ́. ìfẹ́ ni ayérayé nìyẹn. ìfẹ́ ni ọlọ́run tọ́lọ́run tẹ ní àtètè kọ́ sí nìyẹn pé òun fẹ́ kan wá sínú ìmọ̀ òtítọ́ kan rí ìgbàlà. Never before the foundation of the world. ṣùgbọ́n báwo náà ṣe máa rí ìgbàlà. How would they come to this ẹ ké hallelujah. truth and be saved? tẹ́ ẹ rí ẹni tó máa rí ìgbàlà. Anyone that will be saved? Ẹ́sítérì. The book of Esther. gbogbo Júù wà nínú wàhálà. The entire Jew were in trouble. kò tọ́ fún Ẹ́sítérì ẹ̀yin náà mọ ìtàn yẹn ní àkókò yẹn láti wọlé tí ọba lọ. It's not at the right time for ìtàn yẹn gbogbo wa to mọ̀. go to king. Ẹ́sítérì ni ẹ lọ gbàdúrà fún mi. ẹ Esther said, gbàdúrà "Go and pray àtàwẹ̀ for them." lọ́jọ́ mẹ́ta. Go. máa wọlé tọ̀ ọba lọ pé kọ́lọ́run kó ṣáájú ń lọ. That God should go ahead of him. lẹ́yìn àwẹ̀ ọjọ́ mẹ́ta àwẹ̀ àti àdúrà ọjọ́ After mẹ́ta. the 3 days fasting and Ẹ́sítérì prayer, wọ aṣọ ayaba he rẹ̀. put on his ó regalia. wá lọ sí ẹ̀kúnlé sínú gbọ̀ngàn. She went to the court. kábíyèsí wà nínú lọ́rùn. The king was in the inner court. tí kábíyèsí ò bá yọ́nú sí lọ́jọ́ yẹn ọjọ́ yẹn ló máa kú. She didn't receive Gẹ́gẹ́ bí favor from òfin. the king according to the law. ṣùgbọ́n nǹkan tí bàbá ṣe ni nǹkan tí kábíyèsí yẹn ṣe ni pé wọ́n ní ó na He stretched forth the scepter. ó na okùn ìfẹ́ yẹn sí ó na ọ̀pá aládé yẹn sí ó na ọ̀já yẹn sí. He stretched forth that cord. ọ̀já yẹn ni Ẹ́sítérì tó wá tí ó fọwọ́ kan orí ọ̀pá yẹn ó rí ìyọ́nú gbà. ìwọ náà ti rí ìyọ́nú gbà ó dá wà rí ìyọ́nú gbà. The favor of God. Amen. Praise the Lord. Okay, hallelujah. So ọ̀já ìfẹ́ okùn ìfẹ́ tí Ọlọ́run náà sí ayé The cord of tó ń love gbé of God nìyàn wọnú sent forth ìgbàlà the word that tó máa God gbé made nìyàn wọnú ìfẹ́ alọ́mọ̀jáyé tó máa mú that kéèyàn take lẹ́tọ̀ọ́ one sí. to this unbreaking law that make you ó ní àwọn ènìyàn ò fẹ́ nígboro lénìí. what people don't want. Òun náà ní in the Jésù. town today, and that is Jesus. Bíbélì sọ wípé torí pé Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ó rán ọmọ bíbí ẹ̀ kan ṣoṣo ó nà sí ayé. Sent him to the world. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ẹ ké hallelujah. Amen. Amen. Ẹ bá mi wo ìwé Róòmù The book of orí Romans, karùn-ún ẹsẹ̀ ìkẹjọ. Romans 5 verse 8. ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá hàn sí wa ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀ Yes. Kristi kú fún wa. But God shows and clearly proves his own love for us by the fact that while we were yet sinners, Christ, the Messiah, the anointed one, died for us. Ìfẹ́ Ọlọ́run nìyẹn ìfẹ́ ọ̀já ìfẹ́ nìyẹn tí okùn ìfẹ́ ọ̀pá aládé tí Ọlọ́run náà sí ayé. So lówùúrọ̀ yìí bí a bá rí ẹni tí ò tí ì fọwọ́ kan tí ò tí ì fọwọ́ pa ọ̀pá aládé yẹn wàhálà wá o. There's problem Nínú ṣéwì oníwàásù ni in the proverb. orí kejìlá ó ní rántí ẹlẹ́dàá rẹ ní ìsinsìnyí nígbà èwe rẹ nígbà tí ọjọ́ ibi ò tí ì ṣe kíni. So ọjọ́ ibi wà níwájú gbogbo ènìyàn. Thy creator now. Ṣùgbọ́n tó dé bó o bá ti ṣe ṣàṣeyọrí tó o fọwọ́ kan ọ̀pá aládé. If you are very fortunate and you talk that tí o jẹ́ ká fi ọ̀já dì ọ́. allow God to ọ̀já ìfẹ́ Ọlọ́run Jésù ni bind you to himself. tó máa ń gbé ènìyàn wọnú ìfẹ́ alọ́màjáyé. Make you to enter tó o bá ti into that inú májẹ̀mú yẹn nìyẹn tó o bá ti wọnú ẹ̀ ò ti ṣàṣeyọrí. enter into that covenant, then Ẹ ké hallelujah. fortunate. So lówùúrọ̀ yìí This morning Jésù náà ni mò ń fi hàn wá. I'm revealing Jesus unto us. Kí ni mo ní mò ń fi hàn wá? Ẹnikẹ́ni tó bá ti wọnú Jésù yẹn Anyone that enter into this á ti fi ọ̀já dì í. you have been bound to him. Ẹ ké hallelujah. Ẹnikẹ́ni tó bá ti wọnú Jésù yẹn Anyone that enter into this á ti fi ọ̀já ìfẹ́ dì í. means that cord of love Ẹ dẹ̀ wá máa wo bind Ọlọ́run you o. to him. Ọlọ́run ò lè yí padà àmọ́ Ọlọ́run máa ń yí Never padà. change. Ẹ ké hallelujah. Shout hallelujah. Mo ní Ọlọ́run ò lè ṣe kíni. I said Kò God lè yí padà. cannot change. Ọlọ́run yìí ṣènìyàn tó fi máa ṣèké. Not a man to lie. Ìlérí tó ṣe fún àwọn tó bá ti wà náà májẹ̀mú kò lè yí padà láéláé. Kò sí nǹkan kò sí. That promises. Ẹ ké hallelujah. Kí ni mo ní kò ṣe? Ìwé Róòmù orí kọkànlá ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Romans 11:29. Ẹ bá mi wò ó. Ìwé Nítorí Númérì orí àìlábàámọ̀. Yes. nítorí àìlábàámọ̀ ni ẹ̀bùn àti ìpè Ọlọ́run. Ẹ̀bùn àti ìpè okùn ètò Ọlọ́run fún ayé wa àánú Ọlọ́run Mercy àìlábàámọ̀ ni. Yes. not regrettable.
nítorí gẹ́gẹ́ bí ẹ̀yin kò ti gba Ọlọ́run gbọ́ ó rí. tiẹ̀ ti tó ẹ kí hallelujah. Shout For hallelujah. God's gifts and his call are irrevocable. He never withdraws them. kò lè withdraw ẹ̀. When once they are given, and he does not change his mind. tó bá ti fún nìyàn tó bá ti ṣe nǹkan tó ṣe ìlérí fún nìyàn Once he tó promised ṣe ètò fún nìyàn Once tó ṣe he májẹ̀ made fún a nìyàn when he wọ́n made ní a kò covenant lè yí padà. that he cannot change Yes. it. About those to whom he gives his grace to. ẹ kí hallelujah. Shout hallelujah. fún àwọn tó bá ti fún oní orí ọ̀fẹ́ yẹ For those whom he orí ọ̀fẹ́ yẹ ò ní bọ́ lọ́wọ́ wa lórúkọ Their Jésù. grace not fall from you in Jesus' name. ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà But in most cases, torí ibi tí àwọn èèyàn ti máa ń tí wàhálà ti máa ń wà nìyẹn. where problem do emanate is bí ẹni this. kí n gba Jésù mo ti gba You Jésù said that you accept Christ and I did. bí a ti wọ mo ti ń bá Jésù Kristi rí i Now, pé I wàhálà don't tún wà. know. But yet there are some problems. nǹkan tó ṣẹlẹ̀ ní sí àwọn ọmọ Ísírẹ́lì níbi tá a ti mú tẹ̀sí gan nìyẹn ìwé Jeremáyà 31 yẹn bẹ́ẹ̀ báwo láti Jeremáyà 30 sí 31 From àkókò Jeremiah, wàhálà Ísírẹ́lì ni the time of trouble wọ́n for sọ wípé Israel. Ọlọ́run ti kọ̀ wọ́n sílẹ̀ They said God has forsaken wọ́n sọ pé them. Ọlọ́run ò dàbí ìgbà They kan mọ́ said God is not like pé ní before ìgbà kan again. tá a bá ká tó gbàdúrà tán Ọlọ́run á ti gbọ́ That before we finish our pé ní prayer, ìsinsìnyí akékékékékéké akékéké pé but Ọlọ́run ò now gbọ́ it seems pé God is Ọlọ́run not ti kọ̀yìn hearing sí wa. us, that God is no more looking at us pé again. àwọn wà nínú wàhálà They are in trouble. so bí ẹnikẹ́ni bá wà nínú Kristi If anyone being in Christ, tó ti wọnú májẹ̀mú wàhálà lè wà there could be problem. ìjìlẹ̀ dìde There could be storm. ẹ ní gbàgbé You won't forget. Jésù Kristi wà nínú ọkọ̀ ojú omi Jesus was in the ship. àwọn ọmọlẹ́yìn ẹ̀ wà nínú ọkọ̀ ojú Children omi were there with him. wọ́n ń ré kọjá lọ sí They were òdì crossing kejì over to the other side. bí wọ́n ti ń lọ yẹ kí ni wọ́n sọ pé ìjì ṣe ó What dìde happened? lórí omi There was a despite the storm. fact pé Jésù Kristi wà nínú ọkọ̀ Even Jesus, with Jesus in the ṣùgbọ́n ship, ọkọ̀ Jésù Kristi balẹ̀ but he was rest assured. in fact that he- ọkọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi felt kan balẹ̀ calm. dé stage kan Even the disciples were calm to some extent. ẹ kí hallelujah pé bàbá wà ń bẹ̀ That our Father is here with ṣùgbọ́n us. gẹ́gẹ́ bí ènìyàn But as a man, nígbà tó dáadé ẹni pé ìjìyà ẹ ṣe pé kìíní ah when it seems wọ́n lọ jí that bàbá kí ló dé tó ń sùn sóò the bìkítà ni storm is so much, kí ni Jésù Kristi wá sí lẹ́yìn yẹn he now tries mo to bìkítà wake Jesus. ìwọ ìjìṣe kí ni I do not care. pa ẹnu mọ́ I tó o bá bá rí ìjì kejì therefore, you storm the sea. tó dúró ti ẹnikẹ́ni nínú wa see any storm lórúkọ Jésù Kristi kó pa ẹnu mọ́ Rising against us this morning. Amen. Amen. ó tiẹ̀ máa pa ẹnu mọ́ nítorí pé ẹnìkan wà nínú It ọkọ̀ must be still. ó tiẹ̀ máa pa ẹnu mọ́ nítorí wípé a wà lẹ́yìn Jésù Because we are the back of ó máa Jesus. pa ẹnu mọ́ nítorí pé ó ti fi ọ̀já yẹn It dì wá must be still because we are bound to him with that Amen. Praise the Lord. hallelujah Praise the Lord. hallelujah. So ẹ má jẹ́ kí ọkàn yín kó mi. Don't be Òun shaken. ni mo ń sọ lówùúrọ̀ yìí. That is what I'm saying. Ẹ má jẹ́ kí ọkàn yín kó mi. Let not your heart be O ti dúró troubled. o ti ń fọwọ́ lọ àwọn ìlérí kan láti ọjọ́ tó ti pẹ́. You've been touching some Ó promises. dàbí ẹni pé kò tí ì wá sí It's ìmúṣẹ. as if Má jẹ́ kí ọkàn ẹ kí ó mì. Don't let your Ìwọ heart be gba troubled. Ọlọ́run gbọ́. Believe Gba God. Jésù Kristi náà gbọ́. Believe Christ Jesus. Pé ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ Whatever kò sẹ́dá tó he lè determined, dá no one dúró. can stop him. Gbogbo ètò Ọlọ́run lórí ayé ẹ̀ á wá sí ìmúṣẹ. God, the plan of God for your Ẹ life. ké hallelujah. Shout hallelujah. Mo fẹ́ ká wo àwọn kan. I want us to look at Ìkíní some àwọn ọmọ Ísírẹ́lì ká fi ṣe àtẹ̀gùn wa ká fi ṣe àpẹẹrẹ àwọn nǹkan tá a fẹ́ wò lówùúrọ̀ yìí. kind of stepping stone. Àwọn ọmọ What we Ísírẹ́lì. want to consider this Ẹ ké hallelujah. history. Ọlọ́run bá wọn sọ̀rọ̀ nínú ìwé Deuteronomy yẹn orí kẹrin ẹsẹ̀ 37. Talk to them on the book of Deuteronomy chapter 4 verse 37. Ó ń sọ̀rọ̀ lórí ìfẹ́ tó ń fi fẹ́ wọn. He was talking about the love he Ó ń sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣe fún wọn. talking Ẹ̀ka about what he Bíbélì. did for them. àti nítorí ó fẹ́ àwọn bàbá rẹ̀ nítorí náà ló ṣe yan irú ọmọ wọn lẹ́yìn wọn ó sì fi agbára ńlá rẹ̀ mú ọ láti Egypt jáde wá lé ojú rẹ̀. Torí ìfẹ́ ó ní torí pé ó fẹ́ àwọn bàbá ẹ ti wọnú májẹ̀mú. Your forefathers. Ẹ tiẹ̀ bá mi kà orí keje ẹsẹ̀ 22. Chapter 7 verse 22. Ẹ wo of orí the same keje. Deuteronomy. Olúwa Ọlọ́run Orí keje rẹ ẹsẹ̀ kẹfà sorry orí keje ẹsẹ̀ kẹfà ẹsẹ̀. nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. Olúwa kò fi ìfẹ́ rẹ̀
sí yín lára Yes. bẹ́ẹ̀ ni kò yàn yín Ẹ̀hẹ́. nítorí tí ẹ̀yin pọ̀ ní iye ju àwọn ènìyàn kan lọ Ṣùgbọ́n torí kí ló ṣe fẹ́ wọn? Kí ló ṣe yàn wọ́n? nítorí pé ẹ̀yin lé ó tilẹ̀ kéré jù nínú gbogbo ènìyàn Ẹ̀hẹ́. ṣùgbọ́n nítorí tí Olúwa fẹ́ yín àti nítorí tí òun fẹ́ pa ara rẹ̀ tí ó ti bú fún àwọn baba yín mọ́. Búra rẹ̀ tó ti bú fún àwọn baba yín. The covenant Kì he í has ṣe torí made pé ẹ pé. is forefather, not because you are perfect. Ẹ jẹ́ ká wo gẹ́gẹ́ bí ènìyàn. Let's look at it as Ìrìn àjò tó sì ń rìn, ìrìn àjò yẹn ò tí ì pé ọdún méjì. and the journey. Wọ́n ti kùn sí Ọlọ́run ní ìgbà mélòó? Ní ìgbà mẹ́wàá. They grumble unto God. Ṣé wọ́n pé? Are they perfect? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tí àkókò Ọlọ́run tí ó já lórí wọn. Even with Ètò that, tọ́lọ́run ní fún wọn the yẹ. mercy of God. Ìbúra tó kú fún Ábúráhámù. The covenant he has made with the Eléyìí tó ṣe fún Jákọ́bù. Eléyìí tó ṣe fún Ìsáàkì. Abraham, Jacob. Tí ó torí bẹ́ẹ̀ kó wá sọ pé òun á tẹ̀rí. He never because of that. So gbogbo ètò tí Ọlọ́run ní fún ọ pátápátá nínú Jésù ni mo ń What sọ. I'm saying, all the plans of God. Ìwọ for náà you ká in life, ètò Ọlọ́run nínú ìgbàlà. the plan of God in Bó salvation. bá di eléyìí tí ọwọ́ ẹ̀ ò tí ì tó ń bẹ̀. He will have some you are yet to achieve. Tó níwọ̀n ìgbà tó o bá ti wà nínú ètò yìí tó wà nínú májẹ̀mú As you yìí. remain in this covenant. Níwọ̀n ìgbà tí o bá ti kúrò níbi bó ṣe sọ fún wa lẹ́ẹ̀kan gẹ́gẹ́ bí igi tí a gbẹ̀ sí etí ipa odò. Tó o bá ti rìn kúrò létí odò. Planted by the riverside. Tó o bá ti rìn kúrò létí odò. Never wander away from that place. Wàá máa gba omi. You will be receiving Kíyèsí. water. Before you know it, wàá bẹ̀rẹ̀ sí ní rúdi. You will Wàá bẹ̀rẹ̀ sí ní gbé òdòdó jáde. You will blossom. Nǹkan tó máa tẹ̀lé ni pé èso á jáde lórúkọ What Jésù. we follow is you bear fruit. Ẹ̀kẹ́ hallelujah. Hallelujah. Fún àwọn ọmọ Ísírẹ́lì ni mò ń fi hàn wá yẹ. I'm revealing the children of Ọlọ́run ní children of Israel ìfẹ́ as well. alọ́mọjà tó ń ní sí wọn. A unbreaking law. That Ó God yẹ ought to kọ́lọ́run ti get. já ìfẹ́ yẹ. God ought to have Ní nǹkan broken tó ṣe that sí law. Ọlọ́run. What they have that because of what they did. 40 days. Ogójì ọjọ́. Ní nǹkan tọ́lọ́run ti ṣe fún wọn. What God has done for them. Wọ́n ti rí Ọlọ́run. They've seen God. Wọ́n rí ìṣe rẹ̀ láàrin Seen wọn. His action in their midst. Láàrin bí tó ti ń lò bí ìrìn ọdún kan tọ́lọ́run ń kó wọn wọlé tí wọ́n kó wọn jáde. A year with God going in. Coming Mósè out. sáré lọ rin ìrìn àjò 40 days. Moses just went on a 40 days. days journey. Ogójì ọjọ́ péré. Just 40 days. Kí Mósè tó padà dé. Before he returned. Wọ́n ti gbé ère síwájú wọn. They created an image before Wọ́n ti them. bẹ̀rẹ̀ sí ní jọ́sìn sí oníwo Ísírẹ́lì. Èyí ni Ọlọ́run rẹ. Look Israel, this is your God. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jọ́sìn wọ́n forí balẹ̀ And they fún. started worshiping. Ẹ ké hallelujah. Down for it. Tí mo bá jẹ́ bí Ọlọ́run lọ́jọ́ yẹ. If I were to be in the place of God. Mi ì ní sọ fún that Mósè day, pé kó lọ wo àwọn ènìyàn ẹ̀. I will not even send Moses to go and Iná abẹ́. observe the children. Iná màá rán iná o. I will send fire. Eérú. Mósè akọ̀wẹ̀yìn akọ̀rìmọ̀ pé kí ló ṣẹlẹ̀ èébì lélẹ̀. Moses will just look back. Just Ṣùgbọ́n ẹ rí smoke. Ọlọ́run. But don't you see God? Ẹ rí Ọlọ́run. Can you see God? Ẹ bá mi wo ìwé Òsíà. Look at the book of Hosea. Orí Prophet- kọkànlá. Prophet Hosea. Ẹsẹ̀ ìkẹjọ ẹsẹ̀ ìkẹsàn-án. Chapter 11, verse 8 and 9. Èdè New Living gan ló máa wù mí láti gbọ́ ẹbẹ̀ yẹn. New Living Translation. èmi ò wá ṣe Ka Bíbélì. Yes. èmi ò wá ṣe jọ̀wọ́ rẹ lọ́wọ́ Yes. Éfrémù èmi ò wá ṣe gbà ọ́ sílẹ̀ Ísírẹ́lì Ó ń sọ̀rọ̀ lórí ti Ísírẹ́lì yẹn. Báwo ni mo ṣe máa kọ̀ ọ́ sílẹ̀? How will I forsake you? Yes. èmi ò wá ti ṣe ọ́ bíi Adma èmi ò wá ti ṣe gbé ọ kalẹ̀ bíi Sébóímù ọkàn mi yí nínú mi ìyọ́nú mi gbiná pọ̀. New Living. Mommy. You up. Oh, how can I give you up, O Israel? Israel. Wọ́n Yes. ti ta yín nù ẹ̀yin ọmọ Israẹli. How can I let you go? Báwo ni màá ṣe jẹ́ kẹ́ lọ? How can I destroy you like Adam? I Báwo won't ni destroy màá ṣe pa yín you run bí as Adam? I destroy the nation before you. Bí mo ṣe bí àwọn orílẹ̀-èdè ṣubú, mi ò ní bí ọ ṣubú. I will not pull you down My as I pull down heart is nations. strong within me. Ọkàn And mi my lè nínú. compassion overflows. Àánú mi sì ń ṣàn. Ẹsẹ̀ ìkẹsàn-án. èmi kì yóò mú gbígbóná ìbínú mi ṣẹ èmi kì yóò yípadà láti run Éfrémù nítorí Ọlọ́run ni èmi kì í ṣe ènìyàn ẹni mímọ́ láàrin rẹ èmi kì yóò sì wà nínú ìbínú. Mommy. No, No. Bẹ́ẹ̀ kọ́. I will not punish you as much as my burning anger tells me. Ibi tí mo ń lọ gan ni, I will not punish you Mi ò ní fìyà jẹ as yín. much as my burning anger push me. Bó tilẹ̀ jẹ́ pé inú mi ń Bí ru, ìbínú. ó sì ń tì mí.
ìbínú ọlọ́run mo ní tí mo bá jẹ́ ọlọ́run lọ́jọ́ yẹn màá pa ogun Ísírẹ́lì run. The wrath of God, I said. ṣùgbọ́n ọlọ́run lóun ò dàbí tèmi. But God is saying I'm not. lóòótọ́ ló ń bínú. Though I mean. ṣùgbọ́n òun ò ní jẹ́ kí ìbínú yẹ kó tì. But I will not allow this wrath to push me against my will. I will not completely destroy Israel. Mi ò ní pa àwọn ọmọ Ísírẹ́lì nù I pátápátá. am God and not a mere mortal. Èmi ni Ọlọ́run, mi kì í ṣe I ènìyàn am the lásán. only one living among you. Èmi ni ẹni tó ń gbé láàrin yín. I will not come to destroy. ọlọ́run ò ní pa yín run. God will not destroy you. torí kíni Why? ìfẹ́ tó ní sí Ábúráhámù. The love he has for Abraham. ibi tí mo ń lọ gan leléyìí o ó wà níwájú o à ń sọ̀rọ̀ ní ti àwọn ọmọ Ísírẹ́lì. We are talking about Israel. ẹ ké hallelujah. Hallelujah. ó pe Ábúráhámù dá ọlọ́run lóhùn He called torí Abraham Ábúráhámù. and Abraham responded. Réhábù ńkọ́ Ráhábù What about panṣágà. Rahab the harlot? ẹ ké hallelujah. Shout hallelujah. kò yẹ ká gbọ́ tí ó yẹ ká máa dárúkọ Jésù kan dárúkọ panṣágà mọ́ We ought Jésù not sá. to mention the name of Jesus Kọ́ ìyá. and mention that of Àmọ́ Rahab. wọlé ọmọ mi ló bí ọ Jésù ká sọ wípé ìyá ńlá àṣẹwó ni. Your forefather, your great ẹ kí hallelujah. is an harlot. ṣùgbọ́n nínú ìrìn àjò But along the ó journey, bá àánú Ọlọ́run pàdé she received the mercy of ó God. wọnú májẹ̀mú She Ọlọ́run. entered into the covenant of God. ẹ kí hallelujah. Shout hallelujah. ó wọnú ó ní mi ó ní kẹ́ tó lọ ó ní ẹ bá mi dá májẹ̀mú He lénìí. said, before you go, make a covenant with me. wípé nígbà tẹ́ ẹ bá fẹ́ pa ìlú yìí run Next ẹ ò time you ní pa return mí to run. destroy this city, you ó will ní not ẹ destroy wo oore. me. àwọn ọmọ Ísírẹ́lì àwọn méjì yẹn náà sọ wípé And the two spies said, a máa wọnú májẹ̀mú pẹ̀lú ẹ̀. we must enter into a Wọ́n dẹ̀ covenant wọnú with májẹ̀mú you. And they pẹ̀lú ẹ̀. did. wọ́n ní kìkì wípé Only ohun tó ṣe yìí má sọ fún ẹnikẹ́ni. what you did, don't inform anyone. èkejì gbogbo àwọn tó o bá ní nílùú yìí pátápátá. All that belongs to you, all Ìyẹn that bá wa is wí your o. family, that is gbogbo àwọn tó o bá ní ní ìlú yìí pátápátá tó o bá fẹ́ kó rí ìgbàlà kó wọn sí abẹ́ òrùlé yìí. bring them under your house. mo ní ìyẹn ń bá wa wí. I said that one. gbogbo àwọn tó bá so mọ́ ìwọ náà. all those that are related with ẹni you. wàhálà máa kàn tó máa kàn wá Anyone Ọlọ́run ò ní jẹ́ that kó will be in ṣẹlẹ̀ sí o. trouble and will partake. gbogbo àwọn tó o bá ní. all that you are. fi Jésù lọ̀ wọ́n. Introduce Jesus to o you. ò lè gbà wọ́n là. You can't save them. ṣùgbọ́n o lè bá wọn sọ̀rọ̀ you can create a conducive atmosphere for them to see Jesus. ẹ lè fi ààyè fún wọn láti rí Jésù ibi tó sọ dáadáa Jésù Kristi létí wọn. Talk about Jesus. sọ dáadáa ìrere eléyìí tá a báwọn ọmọ wa sọ tí wọ́n ń kiri bọgbó. ènìyàn ní gbogbo wa o. We are all human. tó bá fẹ́ wo bàbá ọ̀rọ̀ tó dì mú. You want to look at me. tó o bá rí dáadáa díẹ̀ bàbá ọ̀rọ̀ tó dì mú. You see a bit good. tó o of bá him. tẹjú mọ́ dáadáa wàá wá rí àléébù tó pọ̀. You focus on him. You ẹ kí hallelujah. many mistakes, many errors. ṣùgbọ́n o ṣe sọ eléyìí tó dáa kékeré tó dáa ń bẹ̀yẹ̀ ni jẹ́ káwọn ọmọ rí. Why don't you? jẹ́ káwọn ẹbí ẹ rí. The little that is tó good. bá fẹ́ máa sọ pé of him. pa wọ́n lẹ́nu mọ́. sọ rere ìjọ. Talk about the sọ good rere of the Jésù. church. Talk about the sọ good of the dáadáa church. ìrere. Talk about the good. nǹkan of the tó lè gospel. ṣe nìyẹn o. That is the only thing you can do. kìkì wípé gbogbo àwọn tó bá bàbá ìyá àwọn ẹ̀gbọ́n ẹ lókùnrin ẹ̀gbọ́n ẹ lóbìnrin Only kó wọn wá sí abẹ́ The òrùlé people that yìí. belongs to you. Bring gbogbo ẹni tó them bá ti wà under nínú your ilé yìí la dá májẹ̀mú fún o. all those are in you, that will be in your Gbogbo ẹni tó room. bá Make bá a ọ̀rìn. covenant with them. lórúkọ Jésù ò ní sọ ọ̀kan nù nínú wọn. All that were with you. Ìfẹ́ yẹn you ni. not lost any Fẹ́ of rí. them. That is the law. tó bá jẹ́ pé o ní agbára láti kó gbogbo ayé kó gbogbo ayé wá sábẹ́ ká sọ pé And it means you have the power Rahab to bring lọ́jọ́ the yẹn. whole world under your cover. kó dẹ̀ ní okun For Rahab Kó to ní have agbára kan. strength and power, or a particular strength or power. kó wá lọ sí gbogbo Jẹ́ríkò pátápátá àti ọba àti ìjòyè Go to the whole Jericho kó dẹ̀ kó o wá sínú ilé yẹn and bring sínú yàrá yẹn. them under that roof. ṣé ìrọ̀ pé kò sẹ́ni tó máa ṣègbé nínú Do wọn. you know none of them will perish? so ọ̀rọ̀ fún wa nìyẹn. That is a message for us. ọmọ ò ní sọnù mọ́ wa lọ́wọ́. You will not lose your child. mo ní àwọn ọmọ wa ò ní sọnù. Said your children will ẹ not ké lose. hallelujah. Hallelujah. ní kékeré tó ṣe yẹ. For that little thing. nígbà tí ìparun dé lóòótọ́. When destruction eventually came. ìpè jáde ó yẹ ẹ lọ sí ilé yẹn gbogbo ẹni tó bá wà nbẹ ẹ mú wọn máa bọ̀ láàyè. Bring them out. Ìyẹn nìkan kọ́. All in that room. tá a bá tó lọ sínú ìwé Matthew orí kìíní ẹsẹ̀ ìkarùn-ún Even in Matthew chapter ẹ 1 tún verse bá 5, orúkọ màmá yìí níbẹ̀. you meet the name of this woman there. ẹ ké hallelujah. ó wọnú ìwé ìtàn. He entered into the book of history. Fíníásì ńkọ́ What about Phinehas?
òun náà ara ẹ̀ gbiná fún Ọlọ́run. He was inspired for Ọlọ́run God. torí pé o ṣe yìí ohun kan tó o ṣe Because you yìí did it, ó ní mo bá ọ dá májẹ̀mú I àlàáfíà. made a peaceful covenant with you. Ó ní àlàáfíà májẹ̀mú mi kò sí My ohunkóhun covenant, nothing. tó máa yí padà. Nothing will change it. Ẹ ké hallelujah. Hallelujah. Ẹ ké hallelujah. Hallelujah. Níbi tí orílẹ̀-èdè Ísírẹ́lì tí gbogbo wọn fi lọ sí ìlú ìgbèkùn. Till the all Israelites Májẹ̀mú yẹn wá pẹ̀lú àwọn ọmọ Léfì. that promises or covenant remain with the Levites. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Hallelujah. Mo ń sọ fún wa okùn ìfẹ́ alọ́màjà Ọlọ́run. I'm talking about the unbreaking law. Ẹni tí ó bá ti rí àánú yìí gbà. Once you receive this message, Rárá tó bá ń la iná kọjá, even passing through the fire, tó bá ń la omi kọjá, passing through the Ọlọ́run sea, lóhùn àwọn abẹ́ God said, kò ní omi ò ní dìde. is not saying O you lè are rí going omi to nínú rise ìrìn àjò. You can come across the rising water. O lè rí iná gan nínú ìrìn àjò. Kó máa wo iná lọ́ọ̀kan báyìí. Maybe looking at fire. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n dé tí òkun pupa. The Israelites Mósè nìkan tẹ̀síwájú. Wọ́n wo òkun pupa. Òkun pupa ò ṣeé rọ́lù. Ogun Fáráò ń bọ̀ lẹ́yìn. The army of Pharaoh were coming from the back. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣèlérí. Bẹ́ẹ̀ bá ti wọnú omi yẹn máa darapọ̀ pẹ̀lú yín. Once you enter into that river or sea, Kí ló wá ṣẹlẹ̀ sí omi? accompany you. What Èé ṣe tí ìwọ òkúri tó kí ni ìwọ òkúri tó Why has sáà you see him, you run. Jọ́dánì rí ó ṣe kí ni Jordan ó padà saw sẹ́yìn him in river. torí pé Ọlọ́run darapọ̀ àánú Ọlọ́run yẹn ni ó wọ̀ alọ́màjà yẹn nìyẹn. That is unbreaking love of God. Amen. Praise the Lord. Hallelujah. Ṣé ẹ wá rí gbogbo àwọn tá a mú ń dárúkọ lẹ́ẹ̀kan yìí. These people, I was mentioning their name. Àkókò akúnà fún mi tí mo bá ń dárúkọ ti Dáfídì. The time will fail me if I should. Ọlọ́run ní lọ bá mi sọ fún Dáfídì God said, go and tell torí you. pé ó ní èròǹgbà rere fún Because èmi he Ọlọ́run. have good intention for me. Màá kọ́ ilé fún. I will build house for him. Ó wá lo èdè kan He used a particular language. nínú ìwé second Samuel yẹn orí keje yẹn Second bẹ̀rẹ̀ láti Samuel ẹsẹ̀ chapter kejìlá 7 àná ẹ̀ka torí verse 12. àkókò We are wa not reading sí ẹsẹ̀ save our ìkàndógún. time. Ó ní àánú mi kò ní fi sílẹ̀ bí mo ṣe mú kúrò nínú ilé Sọ́ọ̀lù. My Lord will never depart from him. Ó ní tí àwọn ọmọ ẹ̀ bá ti ẹ̀ṣẹ̀ Even if your tí children wọ́n pa ìlànà mi dà they change my màá bá wọn wí gẹ́gẹ́ bí abiyamọ ti máa ń bá ọmọ ẹ̀ wí. I will chastise them as a mother. Báwo ni abiyamọ ti máa ń bá ọmọ ẹ̀ wí? How do a mother chastise? Wọ́n á ní abiyamọ sọwọ́ kòtò ṣe kíni? A sọwọ́ kòtò báyìí á fi lu ọmọ. Á dún pòó. Á dún o ṣùgbọ́n kò ní pa ní ara. A woman, a mother will Á systematically dún ọmọ yẹn torí pé the child will feel it. ó fẹ́ correct ẹ̀ ṣùgbọ́n kò ní ṣe kíni? Kò ní pa ọmọ yẹn lára. Hurt him or harm him. Though he wants Wàhálà tó ń là kọjá yẹn kò ní pa ọ lára lórúkọ that Jésù. trouble you are passing O ní through, ìdojúkọ kan, o ní àwọn ìpèníjà kan. because you have Mo ní challenge. kò ní pa ọ lára. Those challenge will not Gbogbo àwọn harm tí à ń sọ̀rọ̀ yìí, all these people tí we à are ń sọ talking yìí, about, that you are mentioning their name. kí lọ́lọ́run dẹ́ rí What did God see in them tí àánú yóò fi kúrò ń bẹ̀. that make that mercy remain with them? Tí mo bá jẹ́ Ọlọ́run, If I were to be in the place orí of Dáfídì God, fúnra ẹ̀ gan ni mo ti máa mú àánú yẹn kúrò. even from David, Kì í ṣe himself, orí I ìran need ẹ̀. that mercy, not his generation. Tí Dáfídì bá wò sùnsùnsùn tó lọ bá ṣe bá ìyàwó oníyàwó If David should tó tún pa marry ọkọ ẹ̀, and tí mo bá wà ní ipò kill Ọlọ́run, another man's wife and even kill the Ojú man. fún ojú. Oh, he take another Òun man's náà wife kú and lọ́jọ́ kill yẹn. the man. ẹ kí As hallelujah. for her, I will follow the Ṣùgbọ́n law. okùn alọ́mọjà ó ti fọwọ́ kan ọ̀pá aládé. Unbreaking call. Mo ń fi Jésù Kristi hàn ọ́ lówùúrọ̀ yìí. I'm revealing Jesus on Ìwọ náà fi ẹnu ko Jésù lẹ́nu kiss in. nínú ìrere nínú ìgbàlà. In gospel. Jẹ́ kí ìgbàlà wọnú ilé ẹ. Let salvation come to your house. Kó wá fẹ́ léyìí tó kù sílẹ̀. Wọ́n máa tẹ̀síwájú pẹ̀lú Leave the ìjọ. rest for him and move on with the show. Ẹ bá wo àwọn ọmọ Dáfídì. Look at the children of Ọ̀pọ̀lọpọ̀ èlèṣù pọ̀ nínú àwọn ọmọ ẹ̀. There are so stubborn children among them. Ṣé ẹni tó jọba tó dẹ̀ tó sọ gbogbo ìlú di àbòrìṣà? Someone that become king and turn Síbẹ̀ the entire city Ọlọ́run to- nítorí àánú to Dáfídì. idolater. Ó nítorí májẹ̀mú God said, Dáfídì. because of the covenant I have with your father. Ẹ kí hallelujah. Shout hallelujah. Gbogbo àwọn tí àwa ń darúkọ yìí All torí these ìkéné kan people mentioned, torí májẹ̀mú just for one tí Ọlọ́run bá ènìyàn dá for the covenant God tí à ń gave pè his ní man. májẹ̀mú láéláé. Is the Old Testament. or Májẹ̀mú Old tí a covenant. fi ẹ̀jẹ̀ màálù ẹ̀jẹ̀ ewúrẹ́ A ẹ̀jẹ̀ covenant ẹranko ṣe. made with the blood of the goat. Tọ́lọ́run bá dúró ti májẹ̀mú yẹn. If God should stand with that,
mélòó mélòó májẹ̀mú Jésù. How much more? Mélòó mélòó májẹ̀mú titun. How much more a new covenant? Eléyìí tí wọn náà ti wọ̀ nínú ẹ̀ tó ti wà nínú ẹ̀. The one in which you are Ọ̀já tí involved in. Ọlọ́run fi fún ènìyàn. The cord that Mélòó God mélòó gives ọ̀já unto tí man. Ọlọ́run fi fún Jésù. How much more the cord Tí o bá ti gives jẹ́ ká fi Jésù kí wọn náà fi ọ̀já yìí kí ká fi dì ọ́. for you to allow Jesus Kó dúra to bind you with fi himself with that cord. orí mọ́ ẹ̀yìn Jésù. Just for you to Kó lay fi your hand orí on mọ́ his ẹ̀yìn back. rere. Just for you Kó to máa lay your bá hand ìjọ on the rìn. gospel. Move with the church. Tọ́lọ́run ò bá da májẹ̀mú tó bá ènìyàn dá. If God did not Tí a dá ti fail in his Jésù. covenant with Tọ́lọ́run man, bá dúró ti àwọn ènìyàn yẹn torí májẹ̀mú láéláé. if God Mélòó mélòó failed májẹ̀mú those people titun. with the blood because of the covenant of the blood. Amen. How much Praise more the Lord. covenant? hallelujah. Mo ní why will he not quit loving you? Mo ní Kí ló- ìṣe tí òfin ní kúrò nínú ìfẹ́ tó fẹ́ ọ. Ìfẹ́ tó fẹ́ ọ yẹ kí ló dé tí òkun ìfẹ́ yìí òfin ní já. Why will this cord of love not break? Àwọn ọmọ Ísírẹ́lì là ń wo yẹn mo ní tí mo bá jí Ọlọ́run ni We've observed the kì children í of ṣe Israel. kì í ṣe àdá ni mo máa sọ sí torí àdá lè mọ́ tètè já. Màá sọ abẹfẹ́lẹ́ sí lójú ẹsẹ̀. I will not use cutlass alone. I will use Ṣùgbọ́n kí ló dé razor. tí ò lè já? But why is this cord Eléyìí so tí a sọ strong? fún Ọlọ́run tí a sọ fún olówùrọ̀ yìí okùn alọ́mọjà yẹ ọ̀já ìfẹ́ yẹ. This Tí a fi unbreaking jọ yẹ, kí ló law dé tí ò of lè God. já? Why is unbreakable? Ẹ kí hallelujah. Shout hallelujah. Amen. Amen. Mo ní ìkíní tó wà ń bẹ̀. One. Ìwé Àìsáyà ló sọ bẹ́ẹ̀ o. The book of Isaiah told us that. Àìsáyà orí kọkàndínní àádọ́ta Isaiah 49, ẹsẹ̀ ìkẹrìnlá sí ẹsẹ̀ ìkẹrìndínlógún. verse 14. Ó ní kì í ṣe wípé mo kọ orúkọ rẹ. I engrave. Nǹkan tí a bá kọ a lè parẹ́. Ó ní ṣùgbọ́n mo gbé ọ sí àtẹ́lẹwọ́ mi. It's not as if I wrote your name alone, but I engrave you in my palm. Ẹ ṣe àtẹ́lẹwọ́ yín bí eléyìí. Ẹ gbé àtẹ́lẹwọ́ yín wá síwájú yín. Look at your Ẹ palm. rí àwọn ìlà kan ń bẹ̀. You see some lines. Yorùbá sọ wípé àtẹ́lẹwọ́ la bá èlà. Yorùbá Àmẹ́ni tó kọ́. Those lines. Gbogbo were ìrìn there. àjò tá a máa rìn nínú ayé. The person that Títí tá a fi máa lọ èlà yẹn ò lè kúrò ń bẹ̀. throughout our journey in life, those lines will remain there. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ìgbà tí mo wà ní kékeré While I was young, àgbẹ̀ ní dáàdì mi. my father was Àgbẹ̀ kan fọkọ́kọ́ kan fi ọkọ́kọ́ oko kan fi àdásánko ní o. a peasant farmer. So ọwọ́ ẹ̀ A peasant farmer. ẹni rather. tí bàbá mi bá gbá létí. If my father should slap you, Ṣùgbọ́n kí ni mo fẹ́ mú jáde? what am I trying to bring out here? Ọwọ́ yẹ awọ ẹ̀ àbó ojoojúmọ́ ló ń bó bá a sánko pé kìnní. Ṣùgbọ́n bó ṣe ń bó bó ṣe ń ṣe yẹsẹ̀ mọ̀ pé ìlà yìí ò kúrò ń bẹ̀. You know, though they are. Kí ni mo ní kò kúrò ń bẹ̀? Ìlà yẹ ò kúrò ń bẹ̀. So Bíbélì sọ wípé agbẹ́ orúkọ rẹ agbẹ́ ìrántí rẹ ìfẹ́ yẹ ó ní agbẹ́ sí àtẹ́lẹwọ́ Ọlọ́run What ni. I'm trying to say is the love of God for Tọ́lọ́run us bá ti ṣe bí engraved eléyìí, in his kí palm. ló máa rí That bẹ́ẹ̀? love remain there. A wò pé àánú tí mo ṣe fún Adédèjì Ọláìwọlá bàbá ọ̀rọ̀ tó dì mú. Anytime you look at his spell, Tó bá tún lọ tó bá tún wò báyìí the mo ṣe mercy ìlérí I kan made fún for wípé Kunle. mo máa gbé e sókè. When you look at it, you will Mo look ṣe at it. ìlérí I kan fún pé promise mi ò that I will lift ní him up. bá a jà. I promise him A I máa will wò ó. fight him. Ẹ kí hallelujah. Shout So hallelujah. agbẹ́ wa sí àtẹ́lẹwọ́ Ọlọ́run ni. In the palm of God. Number one nìyẹn. That is number one. Mo ní number two tó wà ń bẹ̀ yẹn. The second one there. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ó ní wípé tẹ́ ẹ rí ìfẹ́ yìí You see mo this ti yí love? padà o. I've changed. Tẹ́ ẹ rí ìfẹ́ tí a ń sọ The yìí. love we are talking about. Májẹ̀mú tí a fi gbé eró. The covenant that uphold it Májẹ̀mú tó ní ìlérí nínú ni. is a covenant with promises. Ẹ kí hallelujah. Àwọn májẹ̀mú tá a ti wò látàárọ̀ yìí. All the covenant will be looking Kò at. sí this eléyìí one. tó ní ìbúra nínú wọn. None of them are with an oath. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ṣùgbọ́n eléyìí tí a fi gbé ìwọ̀ró But nínú the one Jésù. that upholds Eléyìí tí ó you wà by pẹ̀lú Jesus. Jésù pé tó o bá ti The wọnú one ẹ̀ that is yìí. with Jesus that once you enter Ó ní into it, ìbúra nínú. it has an oath. Was supported with Ẹ an kí oath. hallelujah. Ó di fún Ọlọ́run. It's impossible Tọ́lọ́run for bá máa God. ṣèké. Impossible for God to Ohun tí lie. Ọlọ́run ní ètò fún ọ nínú àánú ẹ̀. The plan he has Ọ̀rọ̀. for you in his mercy. Ẹ kí hallelujah. It must come to pass. Ẹ kí Shout hallelujah. hallelujah. Ìwé Hébérù orí kẹfà Hebrews chapter 6, ẹsẹ̀ ìkẹrìndínlógún. verse 16. Ẹ wò ìwé Títù orí kìíní ẹsẹ̀ ìkejì. Titus 1, verse 2. nítorí ènìyàn á máa fi ẹni tí ó pọ̀ jù wọ́n búra. Ìwé Hébérù nìyẹn yes. That is
Hebrew. ìbúra náà a sì fi òpin sí gbogbo ìjiyàn wọn Yes. fún ìfẹsẹ̀múlẹ̀ ọ̀rọ̀ nínú èyí tí bí Ọlọ́run ti ń fẹ́ gidigidi láti fi àìlèyípadà ìmọ̀ rẹ̀ hàn fún àwọn ajogún ìlérí ó fi ìbúra sáàrin wọn pé nípa ohun àìlèyípadà méjì nínú èyí tí kò lè ṣeé ṣe fún Ọlọ́run láti ṣèké kí àwa tó ti sá sábẹ́ ààbò lè ní ìṣírí tí ó dájú. Kí àwọn tó ti wọnú ààbò tó ti wọnú májẹ̀mú yìí àwọn tí a ti fi ọ̀já yìí dì kọ́kọ́ wọn bá lè ṣe kíni kọ́kọ́ wọn bá lè balẹ̀ Them to be rest assured. kọ́kọ́ wọn bá lè balẹ̀ kan ní ìṣírí tó dájú kọ́kọ́ wọn balẹ̀ To calm down. wípé láíláí To have a certain Ọlọ́run ò lè fi mí sílẹ̀ Ọlọ́run ò ní fi ọ́ sílẹ̀ lórúkọ Jésù. God will never forsake This them. was so that by two unchangeable things, Two unchangeable things. his Ohun promise, àìlèyípadà méjì. Yes. his promise and his oath, in which it is impossible for God ever to prove false or deceive us. We who have fled to him for refuge might have mighty indwelling strength and strong encouragement to grasp and hold fast the hope appointed for us and set before us. Amen. Amen. Nínú ìrìn àjò kẹ́ lè gba okun. In the journey, Kọ́kàn for you yín to lè be balẹ̀. strength, for you to receive strength, Kí ọkàn yín lè balẹ̀. and be certain Wípé Ọlọ́run ò lè fi yín sílẹ̀. that God can never forsake you. Ẹ ké hallelujah. Hallelujah. Kí nìdí tí okùn ìfẹ́ yìí ò fi lè já? What? Why is this unbreaking love Àánú remain tí like Ọlọ́run that? ní fún ọ yìí, ìfẹ́ Ọlọ́run fún ọ This yìí. love and mercy of God Ètò for tọ́lọ́run you. ní fún ọ yìí kí ló dé tí ò lè já là ń Why sọ. is it unbreakable? Wọ́n sọ lẹ́ẹ̀kan, wọ́n ní nípa àwọn àìlèyípadà méjì. With the Àwọn akọrin wa náà ti fi kọrin o. immutability of his own. Ẹ̀jẹ̀ ń bẹ níwájú Ọlọ́run. A ti fi okùn so ẹbọ mọ́. The blood remains Ìwo pẹpẹ. of God. Ìwo pẹpẹ yẹn wà The níwájú blood Ọlọ́run. has been tied into the hand of Ọlọ́run the yìí altar. sún o. God Ṣùgbọ́n kí n never sọ pé sleep. ènìyàn gẹ́gẹ́ bí ènìyàn. But as human, Tó bá ti lajú báyìí, once you open a his máa eyes, wo ẹ̀jẹ̀ májẹ̀mú. looking at that blood of covenant, Tó bá wọlé, a wo ẹ̀jẹ̀ májẹ̀mú. Tó bá fẹ́ jáde, a wo ẹ̀jẹ̀ yẹn. Ẹ̀jẹ̀ yẹn wà ń bẹ̀. Ẹ̀jẹ̀ yẹn ń sọ̀rọ̀. the blood speak. Bíbélì gan sọ bẹ́ẹ̀. Even Ó ní ẹ̀jẹ̀ Jésù Kristì tá a so mọ́ ìwo pẹpẹ yẹn. the blood of Ó ní ó ń Christ sọ̀rọ̀ tied ó to tó the dára hand ju of ti the other. Ábélì. Speaking good things. Ó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyọ́nú. Talking Ó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìfẹ́. Talking of love. Ẹni tó o bá fẹ́ o lè ní kí di ṣẹlẹ̀ sí. Anyone that you Tó love, o you bá fẹ́ cannot be nìyàn. expecting any Tó o evil fẹ́. upon him. You Tó o love lè him. sọ pé kí di ṣẹlẹ̀ sí. Will you expect such person Àwa gan máa ń to lo be èdè fall kan. prey of evil? Àní tí wàhálà bá ṣe àníṣe rí wàhálà yẹn mi ò lè gbàdúrà láéláé kí ọ̀tá tèmi rí We do even kí say ọ̀tá mi rí nǹkan tí wàhálà yẹn Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí ọ̀tá mi. Ọ̀tá ló lè fi ṣe àpẹẹrẹ yẹn torí kò tí ẹ lè gbàdúrà kò tí ẹ lè ronú kò tí ẹ lè plan pé kí ẹni tó ń fẹ́ràn kí ibi bá. anyone in love for such evil. Ẹ kí hallelujah. Ó ní ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ Jésù Kristi gan wà níwájú Ọlọ́run ìkẹta tó wà ń bẹ̀ yìí nìyẹn a ní ẹnìkan níwájú We Ọlọ́run have fún wa somebody in the presence of God for us tó ń bẹ̀bẹ̀ fún wa. that is advocating for Bíbélì us. sọ̀rọ̀ nínú ìwé Jòhánù kẹ́ni orí kejì ẹsẹ̀ ìkẹ́ni. Ẹ̀yin ọmọ mi ìwé ìkan wọ̀nyí ni mo kọ sí yín kẹ́ ẹ má bàa dẹ́ṣẹ̀. Even the book of this thing have I Ó wá written lo to you for èdè you kan not bí to ẹ bá rí sin. ẹnikẹ́ni tó ṣèèsì dẹ́ṣẹ̀. Adventure we see anyone who sin among Ènìyàn yẹn mọ̀ rìn you. kò rí má jì. You cannot do. Ó ní àwa ní alágbàwí kan We have lọ́dọ̀ bàbá ó ní Jésù Kristi even olódodo. in the presence of God. Jésù Kristi sọ bẹ́ẹ̀ nínú ìwé Jòhánù. The righteous. Ó ní èmi lọ sọ́dọ̀ bàbá. Jesus said it in the book of John. Ọ̀dọ̀ bàbá mi ọ̀dọ̀ bàbá yín mo lọ sọ́dọ̀ Ọlọ́run màá jókòó síbẹ̀ torí ti yín. Ẹ ké hallelujah. So torí ìdí èyí kọ́kàn wà kó balẹ̀. Kí ni mo ní kí ọkàn wá sí o? Ẹ fọkàn balẹ̀. Òun ó sì ń rẹ́sù òun jà lọ́wọ́. Ìjà tí mo ń jà yìí kì í ṣe pé bóyá òun bá Ọlọ́run kì í pé bóyá òun bá ènìyàn jà bẹ́ẹ̀ pé òun bọ́ lọ́run jà o. Ó sì sọ pé Olúwa eléyìí Olúwa eléyìí. Lórí wa kan ní. You are praying to God on the Máa tún certain débẹ̀ máa tún máa jọ́sìn. Ó ní ìdánwò bí okùn ìfẹ́ tó ń ṣe kíni. like a cord of love. Ó ń so wá pọ̀ mọ́ àwọn nǹkan. Ó máa ń jẹ́ ká gbójú ó ti wà níbi kan tó ń gbójú sókè. Bí Olúwa mo ti wà lórí òkè yìí ti pẹ́. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ní Ọlọ́run ti kọ̀ wá sílẹ̀. The children of Israel say God has forsaken us. Ọlọ́run níbo ni ìwé ìkọ̀sílẹ̀ yín wà? God now said. Ẹni tá a bá sá àkọsílẹ̀ àjáwé ìkọ̀sílẹ̀ fún. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ ni ẹ̀yin àgbà.
of wọ́n á your fún ní ìwé divorcement. ìkọ̀sílẹ̀ ó ní ẹ fún mi ní ìwé ìkọ̀sílẹ̀ tí mo Show fún me the yín evidence tí mo fi fún àwọn màmá that yín. have divorced your forefather. wọ́n ní wọn ò rí ìyá olóhùn òkọ owó have tí ẹ fi no gbà kan evidence. owó tí ẹ fi gbà kan kọ̀ wọ́n And he sílẹ̀. said, I've never once forsake you. ẹ kí hallelujah. hallelujah. fọkàn balẹ̀ dídùn Calm down. dídùn lọ́sàn-án máa ṣe dídùn lọ́sàn-án máa so. Things will be better, is what I'm saying. sọ bẹ́ẹ̀ wípé nínú ayé mi Tell pé yourself. dídùn ni ọ̀sán máa so Things will be better. dídùn lọ́sàn-án máa so. Things will be better. amen. Amen. praise the lord. Yeah. praise the lord. Ẹ̀yin Olúwa lógo. jẹ́ kí n sáré sọ ilé kí n tó tẹ̀síwájú. Let me mention this. báwo lèèyàn ṣe ń wọnú májẹ̀mú yẹn. How do you enter into that covenant? báwo ló ṣe máa jẹ́ kán fi okùn ìfẹ́ yẹn dì ọ́. How will you allow very that? simple. ìwé àìsàyà 55 verse 3 àwọn ìránṣẹ́ ọlọ́run tí ó wà nínú wọ́n ṣe dùrà ń sọ lọ́jọ́ tuesday yẹn àìsàyà 55 verse 3. ẹ tẹ́tí lélẹ̀. Àìsáyà orí etí ọgọ́ta. ó ní etí mi ni ìwọ ti sí jẹ́ kí etí ẹ̀ sí sílẹ̀. Open your ear. ẹ lọ sí gbogbo ayé ẹ lọ máa kọ́ wọn ẹnikẹ́ni Go to tẹ́tí the ẹ bá world sí and sílẹ̀. teach them. Anyone that etí mi ni ìwọ ti sí ear yes is open. ẹ tẹ́tí sílẹ̀. ẹ tẹ́tí lélẹ̀. ẹ̀hẹ́ Listen. kí ẹ sì wá sọ́dọ̀ mi. ẹ gbọ́ ọkàn yín yóò sì yè. yes. èmi ò sì bá yín dá májẹ̀mú àìnípẹ̀kun. màá bá yín dá májẹ̀mú àlàáfíà màá bá yín dá májẹ̀mú àìnípẹ̀kú tí ò lè tán Eternal màá gbé covenant. yín wọnú májẹ̀mú tí ò lè bàjẹ́ tí ò lè sá. You will enter with a Yes. covenant that never fails. àánú dáfídì tí ó dájú. àánú jésù tó le kókókó tó dájú. That is certain. Incline your ear. yes. Submit and consent to the divine call. submit consent to The divine call. divine call. àní ìyá tó fẹ́ gbé mi lọ sínú genesis orí kejìlá ọlọ́run ní abrahamu ó pe abrahamu Call Abraham. God was calling kúrò ní Abraham. ilẹ̀ rẹ kúrò nínú ilé sọ ẹ̀rọ kó rọrùn Move ni. out of that land. Do you think it's an easy thing? mo ní wèrè ní abrahamu sí àwọn ènìyàn tó wà ń bẹ̀ yẹn. I said Abraham must be a Abraham foolish dẹ̀ man máa to di the ẹrù people ẹ̀. in that environment. abrahamu ní bolo ń lọ For ìmọ̀ ibi tí him mo ń lọ. to be packing bíbélì sọ his pé luggage. ó gba ọlọ́run gbọ́ And they bí asked òun him, kò where tilẹ̀ are mọ you ibi going? tí He òun said he rè. didn't know where he's going. He believed God. wèrè So he lọ̀rọ̀ didn't know where àgbélébù lójú àwọn tó máa The word of ṣègbé the cross, ṣùgbọ́n àwọn tí a máa fi pàṣẹ rẹ̀ to gbàdà them that wọ́n á are fọwọ́ tó cross. dára mu tẹ́tí ẹ̀ sílẹ̀ To those who are saved. jẹ́ kí ọkàn ẹ̀ sí. Listen, let your heart be open. amen. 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 ọlọ́run á ràn wá lọ́wọ́. May God help us. Amen. bá a ṣe máa ń wọnú májẹ̀mú nìyẹn o. That is how we Wà á enter tẹ́tí into sí covenant with ìrere. God. You listen to the gospel. tọrọ yẹn bá ti ń lọ Once mo mọ̀ pé the òkú word ti ta is bọ́ going, sọ́dọ̀ ẹ. I know our twisted ọ̀já cord yẹn ni is a from bọ́ your tó bá ti ń side. lọ níwájú ẹ báyìí wọ́n gbámú. As the word is going, hold on to it. Jákọ́bù ń gbàdúrà ó dé Jacob was stage kan ó ní áńgẹ́lì praying. ó ní ọlọ́run mi ò ní jẹ́ kó lọ o. An angel, he was entangled. Pé àánú tó ń gba wájú said, I òun will never allow you to go. opportunity This nìyẹn lọ́jọ́ mercy yẹn that is passing by, I will never allow you tí to opportunity yẹn bá lọ mi mọ If nǹkan that tí sọ ìbá fojú go. dáfídì If you rí. miss that opportunity, I don't know what he saw. ó dì í mú ó dì í mú. You hold on to it. nǹkan tẹ́ ẹ wá máa rí ẹni tó ń gbógun bọ̀. The person that was coming. Ísọ̀ òkú with his nínú army. ilé nígbà tó gbọ́ pé Jákọ́bù ń bọ̀ pẹ̀lú èròǹgbà wípé bó ti wù kó pọ̀ tó òun á sọ́ dilẹ̀ lọ́jọ́ yẹn. Esau had the information that his brother was coming, and the intention was Ṣùgbọ́n no ká matter tó how pàdé- great he may be, he will bring him down that day. Jákọ́bù ti di àánú Ọlọ́run mú ó ti Before wọnú ìfẹ́ the Ọlọ́run meeting, ó dì í mú. Jacob has entered into the peace. Ìgbà tó fi máa of pàdé covenant inú with Ísọ̀ God. ti ṣe kíni By the time ó they ti rọ̀ met, everything ó is ti settled. rọ̀. He has been appeased. Jákọ́bù bíbélì sọ pé ó kàn ń ṣubú ṣeré ó ń dọ̀bálẹ̀ ó ń Though dọ̀bálẹ̀ ó ń dọ̀bálẹ̀ Jacob was still bí ó afraid. dọ̀bálẹ̀ lọ́jọ́ yẹn kò sí nǹkan tí Ísọ̀ máa Even ṣe if he mọ́. failed to prostrate for his brother, Ẹ nothing ké will do. hallelujah. Shout hallelujah. Àwọn àǹfààní tó wà ń bẹ The benefit attached to it. àwọn àǹfààní Some benefits tó wà nínú okùn ìfẹ́ Ọlọ́run ọ̀já Attached ìfẹ́ Ọlọ́run to that cord of loving ẹni kindness tó of bá God. ti rí tí a bá ti fi ọ̀já yẹn dì Anyone that is bound with ẹni tó bá ti cord, wọnú májẹ̀mú Jésù anyone that yẹn enter into the ẹ má covenant gbàgbé of ibi tí Christ, mo ti bẹ̀rẹ̀ ni pé Don't forget okùn we yẹn are gan ni Jésù I said tí that Ọlọ́run náà cord sí ayé is Jesus that God sent to the world. okùn tí Ọlọ́run náà sí ayé The nìyẹn God sent to this ẹni tó bá world ti is Jesus. ẹni tó bá ti fọwọ́ kan okùn yẹn la máa fi dì Once you touch this cord, àfi fà á mọ́ra àfi fà á mọ́ra draw you to Christ. amen Amen. àwọn àǹfààní
benefit reside in it. Ẹ ké hallelujah. Bàbá kan ló ń sọ lọ́jọ́ kan. A man was saying it sometimes. Ó ní òun gẹ́gẹ́ bí manager Said ilé iṣẹ́. he, as a manager in a particular company, Ó lóun ní messenger lọ́pọ̀. he has many messengers. Òun olórí iṣẹ́. He, as the Òun ní head, àwọn tóun máa rán níṣẹ́. he has some people Ó ní 8 hours lòun máa ń lò lọ́fíìsì lójoojúmọ́. that he used 8 hours. Àwọn in messenger office. yẹn náà 8 hours náà máa ń lò lọ́fíìsì lójoojúmọ́. Likewise, those messengers. Tóun bá ti dé ọ́fíìsì, òun á tan fáànù. Each day, he Òun go á to tan the AC. office, Òun á put tan gbogbo ẹ̀ gbogbo ẹ̀ á máa on tutù AC, yìn, òun á jókòó. Àga tó máa ń kó everything will yìrìbìrìbìrì bí eléyìí ni. be using a rolling chair. Ó ní tóun bá fẹ́ pé kí ẹnìkan sáré lọ sókè ìsà, wọ́n á sọ pé lágbájá messenger wa sáré wá báyìí mú wèé lọ sí òkè ìsà. Want to send Ó ní ìyẹn sọ pé someone, sàṣàṣàṣà ó to lá call mú lọ. someone, Ó ní kó tó dé òtún ti lè rí eléyìí tó fẹ́ rán lọ sí ìsokùn. Messenger 2 wá bá mú wèé lọ sí ìsokùn. another person. Ẹnìkan wá lọ bá òun gbẹ́lẹ̀, ẹnìkan Go gbé and do kínní. this, go and do Òun that. wà lọ́fíìsì ní tiẹ̀. That you remain in the Lẹ́yìn wákàtí kẹjọ after tí the àwọn 8 hours. méjèèjì tí gbogbo wọn bá ń lọlé. Well, while going home, Ó ní tán bá délé. When Ó he ní got wá home. lóun kú iṣẹ́ o. and they will Àbí? greet him that you are well done. Àwọn tóun rán tóun dà rẹ̀ tóun dà kiri yẹn ni wọ́n á kí àwọn náà kú iṣẹ́. And those messengers, they will welcome Ó ní them bọ̀ as tí well. òun máa ní course láti sọ wípé ó rẹ̀hùn lénìí. He was now asking that will he have any Ah, call to wípé say iṣẹ́ tí mo ṣe I'm lónìí tired, pọ̀, mo that lọ the sókè work ìsà, I did mo lọ sí today sòkùn, is mo lọ sí so bọ́lọ̀ ń much dúró. that I go there. Ṣé kò lọ síbẹ̀? Didn't he go there in actual? Torí tó àwọn yẹn wá ní lágbájá ti wá síbí àti rí ọwọ́ ẹ̀. Because those people will Ó ní say, sóun ní course láti sọ pé ó rẹ̀hùn. came here. Torí ènìyàn lòun ṣe kí ni àwọn kan lòun lò. Because he was using So some people. àǹfààní àkọ́kọ́ ni wípé The first benefit. o ò ní máa ṣe nǹkan nípa agbára ara rẹ. You will not do things by your own strength anymore. Ẹ kí hallelujah. Tó bá dẹ̀ fẹ́ sọ pé Olúwa jọ̀ọ́ ràn mí lọ́wọ́ And if máa you fún want mi to say, lágbára God, agbára mi ni mo fẹ́ fi máa ṣe. Give me power. Ó jẹ́ ká bọ́ gbàdúrà yẹn. We Pé can pray Olúwa, for you. That God, Ràn mí fún mi lágbára mo fẹ́ máa ṣe fúnra mi. give me power. I want to be doing Ẹ kí it hallelujah. Ẹjọ́ kúrò lóko. You leave fast. Ó pọn ọmọ sẹ́yìn, ó fi ọ̀já mú. You back your baby. Ẹ̀yìn ẹ̀ lọ́wọ́ ìwọ ru igi orẹ́rù. Ó délé. Ta ló máa rẹ̀ nínú ìwà àtọmọ tó gbé pọ́nyìn? Who will be tired between you Sọmọ and yẹn á ló rẹ̀hùn. Will the Iṣẹ́ child wo ló complain ṣe? of being tired? Kò lọ sóko ni à. Didn't he go to the Tó farm? bá ní kí lẹ̀ mú bọ̀, a máa nawọ́ sí igi tí ìyá ẹ̀ gbé. He will point to Pé the igi tá a mú wood. bọ̀ lélẹ̀ ọ̀sán tá a mú bọ̀ lélẹ̀. Ṣùgbọ́n tó lè sọ pé ó rẹ̀hùn. But can he or Ẹ̀yìn she ló complain? wà. He was at the back of her mother. Ẹnìkan ló ṣèfù ẹnìkan ló rú ni. Somebody behind him or her. Ó lóun á rù wọ́ kò ní rìn Ọlọ́run He fún òkò ní rẹ̀ wọ́ promised náà. that he will bear all. Àwa lè ṣe ohun gbogbo nínú Kristi. We can do all Òun ló máa things fún ọ in Christ lágbára. Jesus. He will empower Fún òbò us. kan ń rọ̀ ọ́ ni. I'm only employing you. Mo ń rọ̀ ọ́ ni. I'm only employing you. Gẹ́gẹ́ bí igi tí a gbẹ̀ sí etí ipa odò. As a Gẹ́gẹ́ planted bí tree igi. by the riverside. Èmi. Gẹ́gẹ́ bí igi tí a gbẹ̀ sí etí ipa odò. Like a tree planted by the riverside. Bíbélì sọ wípé a máa so èso rẹ̀ Bible jáde said ní he will bear àkókò his rẹ̀. fruit at the Ó ní right ewé rẹ̀ kò ní season. rẹ̀. His will, his leaf will never Ìyìn ló wither. wà, ìyìn ló wà. Because he was at the Kò back ní of ṣe nǹkan Christ. fúnra ara rẹ̀. He is not doing Ọlọ́run á it. máa bá ọ ṣe lórúkọ Jésù. God will be Mo ní Ọlọ́run á máa bá ọ ru ẹrù ẹ lórúkọ Jésù. Tó o bá fẹ́ gbádùn ìfẹ́ Ọlọ́run You yẹn. want to enjoy the love of God? Tọ́ra fi orí mọ́ bàbá lẹ́yìn. Just lay your head up on his back. Forí mọ́ ìrere Lay lẹ́yìn. your hand on Ọlọ́run dà. Ibo lọ́lọ́run wà. Where is God? Àwọn ìránṣẹ́ rẹ̀ náà ló máa rán sí wa. He will be sending his Àwọn ló máa forí mọ́ lẹ́yìn. servant to us. Wàá forí Those mọ́ are wọn the lẹ́yìn nínú ọ̀rọ̀ You wọn. lay your head on Nínú iṣẹ́ ìránṣẹ́ in their wọn. word, in their ministry. So nípasẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run á máa rí ọ pé ìwọ náà àjọ ń ṣe ni àjọ ń ṣe ni. God will be seeing you that you are doing it together. Ẹ ké hallelujah. Shout Ó ní hallelujah. máa ṣe nǹkan fúnra ara That ẹni is, mo ń you sọ. don't do it in for yourself or with your power, Amen. your wisdom. Torí àkókò wa ẹ̀ rí àwọn tẹ́sì tó wà ń bẹ̀. You see some Bible verses there. Bíbélì sọ wípé àfẹ̀kẹ́ni kan pamọ́ dè wá nínú ìwé Pétérù kẹ́ni says, orí kẹ́ni ẹsẹ̀ kẹta yẹ. Something was hidden for us. So nǹkan tí mo kọ síbí ni wípé àga tí a ṣètò sílẹ̀ fún àwọn ènìyàn ọ̀tọ̀ àwọn ẹni ìràpadà
wípé àgbè fún ọ wà á jókòó lé. A particular chair that were reserved for peculiar people will be given unto you Amen. to sit. Àyè tọ́lọ́run yàn sílẹ̀ fún àwọn ènìyàn ọ̀tọ̀. It is a seat of honor for the servant. Àwọn tó ti rí ìgbàlà, àwọn ẹni tí a rà padà nínú ayé. The redeemed from Àyè wọn la máa fi fún ọ. they will give you their portion. Ẹ wo ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ kọkànlélógún. Revelation 3 verse 21. The seat reserved for the seat of honor reserved for the chosen will be yours. He who overcomes Ẹnikẹ́ni tó bá ṣẹ́gun is victorious. tí ó ṣẹ́gun. I will grant him to sit beside me on my throne, Oh. as I myself overcame, was victorious, and sat down beside my Father on his throne. Ẹnikẹ́ni tó bá ṣẹ́gun màá fún ní àǹfààní kó jókòó sórí ìjókòó òun lẹ́gbẹ̀ẹ́ òun. He that overcame will I give the seat beside me. Ẹ kí hallelujah. Ó ní gẹ́gẹ́ bí òun ti ṣẹ́gun As I've overcome. tóun dẹ̀ jókòó sí ọwọ́ ọ̀tún Ọlọ́run. And I'm sitting by the right hand of God. Ọwọ́ ọ̀tún Ọlọ́run ìwọ náà débẹ̀ You lórúkọ will be Jésù. there. Ẹ má sọ pé ìyẹn di ayérayé Don't nínú ayé say yìí that gan. it's eternal, even in this world. Ẹ rí Benjamin ni Don't you see Benjamin? wọ́n ní ọmọ ìkorò ni. Yeah, Bàbá ẹ̀ it's a ní mo child of padà Benjamin. ó lọ́mọ ọwọ́ ọ̀tún ni. And the father turned it. Ẹ wá lọ said, wo "It's a nú child ẹ of wo the nú right hand." ẹ wo ìtàn Benjamin láti Look ìbẹ̀rẹ̀ at the ẹ fọ wo story ìtàn of ẹ rí mọ̀ Benjamin. wípé àti ọwọ́ ọ̀tún yẹn ń yọ sílẹ̀ fún. That Ẹ rí portion mọ̀ pé of ọmọ ọwọ́ right ọ̀tún ni. hand Ọmọ is for him. ọmọ tó ń kẹ́ lójú tó ń kẹ́ nímú ni. A child that they take good care of. Amen. Praise the Lord. Wàá dórí ìjókòó yẹn lórúkọ When we get Jésù. to that seat, Nínú ayé yìí tó o bá ti wà bẹ́ẹ̀ akán máa rọ̀ ọ́ lọ́rùn láti ṣe ni. things will be easy for you to do. Nǹkan ò ní le fún ọ. Things will not be Ọlọ́run hard akán máa for mú you. kí nǹkan ṣe wẹ́rẹ́ fún ọ ni. God will just be making Torí it easy májẹ̀mú for torí you. àánú. Just because of that Ìwé yẹn mercy. bí tá a kà yẹ ó nítorí àánú Dáfídì tó dájú. Because of the Tètè Dáfídì bá dájú ṣé ti Jésù ò ní dájú. covenant of David. If that of David is sure, how Amen. much more that of Jesus? Ẹ ké Shout hallelujah. hallelujah. God will step into your case at very right time. Bí Ọlọ́run á dá sí ọ̀rọ̀ rẹ̀ ní àkókò tó yẹ. Even when you least expect. Nígbà tó o tiẹ̀ lérò rẹ̀. Nígbà tí ọkàn ẹ̀ dàbẹ̀ ni pé tó tiẹ̀ dàbẹ̀ ni kó ti fẹ́ máa gbójú kúrò bẹ́ẹ̀ pé When kíní. it seems as if you are even overlooking Ọlọ́run á kàn dá sí ọ̀rọ̀ ẹ̀. God will just step into your Ẹ ké case. hallelujah. Ẹ rí àwọn. Nínú ìṣe àpọ́sítélì orí kejìlá yẹ. In the Act of Apostles chapter 12. Ṣé Pétérù tún ronú nǹkan kan mọ́? Did Peter Ó ti think sùn of lọ ní anything? tiẹ̀. He slept off. Ibì kan náà ló máa já sí. That it will Ibì just kan náà result in a òun ti thing. sọ ó ti calculate ẹ̀ pé kò ń sáà ti délé. He has calculated everything. Tó bá dé ìkú lọ́jọ́ yẹn á délé àbí kò ní í délé. If he died that day or he was Ó killed that day, ó ti padlock ọkàn ẹ̀. he has padlocked everything. Kò tí ẹ̀ gbàdúrà gan. Settled everything. Ẹ ké hallelujah. Nothing Bíbélì is sọ pé vain. ó ń sùn. Bible said he was sleeping Láàárín ọ̀gànjọ́ òru. in the middle of the night. Áńgẹ́lì yìí yọ sí. The angel appeared Ó to jí him. pẹ́pẹ́. He woke him up. Ó yá tẹ̀lé mi. Gbogbo ẹ̀wọ̀n lọ́wọ́ ẹ̀wọ̀n lẹ́sẹ̀. Ó ṣe kíni. All Ó bọ́ọ̀lẹ̀. chains, Tiẹ̀ náà bọ́ọ̀lẹ̀ lórúkọ Jésù. all chains. Mo ní Ọlọ́run á dá sí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. God will step into your case in Jesus' name. Amen. In time of trouble, Ní àkókò he will wàhálà, stand by you, á dúró tì ọ́, comfort you, á tù ọ́ lára, and lead you out triumphantly. á sì mú ọ dáadáa. Amen. Àmín. A lè ṣe ká má rí We cannot but nínú come ayé across challenges. àwọn in this àkókò world. àwọn wàhálà kan á wà. There could be time of challenges. Ṣé tá a bá ń lọ láti bí dé roundabout bẹ́ẹ̀ ṣé plain land la máa rìn kò sí kòtò ń bẹ̀. From here to roundabout. Bọ́dà ogun ẹ̀gán ní títí ẹ̀ débi kẹ̀ ẹ́ dábírì ẹ̀ gòkè ẹ̀ débi kẹ̀ ẹ́ dábírì There could bílí ayé ṣe rí nìyẹn. There could be undulating ground. So bó o bá dé àkókò tó ń gòkè You have the time. bó o for ní àwọn challenges. àkókò ìṣòro kan You have the time. bó for o ní challenges. àwọn ìpèníjà You kan. have some challenges. Ọlọ́run á dúró tì ọ́ God will stand by á you. dá sí ọ̀rọ̀ rẹ He will step into á your tù ọ́ case. nínú He will comfort ní you. àkókò wàhálà. In the time of trouble, Pọ́ọ̀lù ní Paul said, nígbà tí àbá àti là kò sí fún wa mọ́. when the chance of escape is Gbogbo no nǹkan tó yẹ ká more, fi rescue ara wa ká fi dáàbò bora wa a ti dà sínú òkun we òkun ti try gbé lọ. all that we can use as a Àti rescue. and àwọn we tó throw ń into the tukọ̀ sea. àti àwọn balógun Both the sailor àti and the àwọn òǹdè. and the captive. Kò sí ẹni tó ní ìrètí àti là mọ́. No more hope of escape. Ní ọwọ́ rẹ̀ la fẹ̀mí wa ní ló dẹ́kun. Surrender our life unto Ó ní you. lóru yẹ
In that night, ó ní Ọlọ́run rán áńgẹ́lì sóhun God sent an ó angel dẹ̀ to jí òun him, pẹ́pẹ́ and he woke him up. ó kọ́kọ́ tù ú nínú He comforted him for fọkànbalẹ̀ Pọ́ọ̀lù calm down, Paul. fọkànbalẹ̀ Pọ́ọ̀lù down, Paul. fọkànbalẹ̀ Calm Pọ́ọ̀lù down, Paul. ibi ò ní ṣẹlẹ̀ Evil will wàá not gúnlẹ̀ occur. láyọ̀ You will learn torí safely. gbogbo àwọn tó bá wọkọ̀ pọ̀ All yìí those that accompany kì you, yóò sí òfò ẹ̀mí there will be no loss mo ń of sọ- mo ń life. sọ fún wọn náà ni o I'm telling you, gbogbo àwọn tó bá wọ náà wọkọ̀ pọ̀ anybody that Kò ní join sí you, òfò that ẹ̀mí. accompany you, Amen. you will wàá not lose gúnlẹ̀ anything. láyọ̀ mo ní Amen. wàá gúnlẹ̀ láyọ̀ You will learn safely. amen. Amen. tó bá yẹ pé wọ́n ló gbóhùn gbọ́ tí ìró ìpè yẹn dó tó dẹ̀ dájú tó jáde sí I didn't mean you are the one. Báwo ló God ṣe máa spoke ṣe? that way. How will Pọ́ọ̀lù you jí be? How báyìí will ó you gba be? okun Paul woke up. ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí gbóyà ó nítorí He pé ó was dá mi lójú He said, because I'm sure. èmi náà ń sọ ohùn Ọlọ́run fún ọ lówùúrọ̀ And yìí I'm revealing the voice of òun God to you. làkínní this kankan morning. já ó lé You are fẹ́ kó passing dá ọ through lójú some situation that are pé very erékùsù hard. kan wà níwájú Certain that erékùsù kan wà níwájú there is an Aizu erékùsù ahead. àlàáfíà níbi tátẹ́kùn àlàáfíà ti máa fẹ́ ni An Aizu of peace. erékùsù Where the ibi wind tí of peace will be blowing. ibi tó ti máa tẹ̀síwájú ni An Aizu of progress. erékùsù ayọ̀ ní An Aizu of joy. bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Amen. amen Amen. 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 God will supply all your needs Ọlọ́run á pèsè gbogbo àìní rẹ. even after you might have lost hope. Lẹ́yìn tó o bá tiẹ̀ ti sọ̀rọ̀ ìtínú. Bíbélì sọ pé Abrahamu ó gba Ọlọ́run gbọ́ Bible said Abraham believed God nígbà góun gan ti dàgbà even when he was old. ìyàwó ẹ̀ Even gan-an the wife. kò rí fún bí obìnrin mọ́ It's not for her. ó ní as a sòkò ó woman, gba Ọlọ́run gbọ́ But he believed God. bí ẹni tó lè sọ òkú di alààyè He that can raise dead. ó gba Ọlọ́run gbọ́ He believed God. bí ẹni tó pe nǹkan tí ò sí tí bọ́lọ́run ṣe fóun ló dá nǹkan That called ó things gbà á that gbọ́ are pé ó known, lè ṣe àtúndá that he can recreate. nígbà tó dàbí pé àbá àti là kò sí mọ́ nígbà tó dàbí ẹni pé tí ìrètí ti fẹ́ pé no way. As if the hope is gone. Ìsáàkì jáde àbí kò jáde Isaac eventually nígbà tí came kò out. sí ìrètí mọ́ When there was no hope. mo ní nígbà tí kò sí ìrètí When mọ́ there was no hope. Jòhánù onítẹ̀bọmi jáde àbí kò jáde John the Baptist. ó jáde He came. ó jáde Okay. Sárà ní Olúwa pa mí lẹ́rìn Sarah said. ó ní God made nípò me tó to ń laugh, wá yìí caused me to ó laugh. ní tán bá lálàá ẹ̀ tán bá wá sọ fóun In my tí present ẹnìkan bá rí ìran somebody tó wá dreamed sọ fóun or saw a vision. wípé òun á fi ọmọ òun á gbé ọmọ dání bá òun á máa that I fi will ọmọ breastfeed ọmú the fún child. ọmọ mú ó lóun àtọ pé kẹlẹ́bọ̀ kó sọnù I will say such person should forget about it. ó láyọ̀ àbí kò láyọ̀ Eventually. amen Joyful. ẹ ké hallelujah Hallelujah. ẹ ké hallelujah. Hallelujah. God will help you to finish and be fulfilled in your race here on earth. Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́ láti parí eré ìje rẹ nínú ayé eléyìí. Amen. Torí ìgbà tó o bá máa kúrò níbí, By the time you departed from this world, wà á ní ayọ̀ wípé you'll be joyful o ṣe ojúṣe ẹ. that at least you fulfill your Ayọ̀ yẹn ni. responsibility. Nínú ìwé ìṣe àpòstélì orí keje yẹn, In the apostle, Act of the Apostles wọ́n chapter sọ 7, Stefanu lókúta. Wọ́n sọ lókúta. Ó was wà nínú stoned. wàhálà. He was in trouble, Ṣùgbọ́n ṣe ló ń rẹ́rìn-ín. but he was laughing. Kí ló ń mú kó rẹ́rìn-ín? Why is he laughing? Ènìyàn lòun náà. He's a human. Ṣe ló tún ń gbàdúrà. He was praying. Olúwa má kà sí wọn lọ́rùn. God, don't count it against Mo them. lé ènìyàn lòun I náà. said he is Ẹlẹ́ran human. ara bíi tàwa náà lè yìn A lòun man náà. of flesh like us. Ṣùgbọ́n ó rí Ọlọ́run àìrí ni. But he saw the invisible God. Kí ni mo sọ? He could Òun see ló sọ, ó ní mo the wò ó. invisible God. He said, I look. Adẹ̀wò gbogbo ìwé mímọ́ lóòótọ́ tá a bá ti fi ìfihàn ànìyàn tó rí Jésù. Wọ́n á ló jókòó lọ́wọ́ ọ̀tún. All Ọlọ́run. those, the revelation was shown in the Bible that Nígbà tí Pọ́ọ̀lù ẹ̀ nígbà tí Sífánù fẹ́ kúrò bí yìí. when Stephen was Ó about to lóun rí depart Jésù from- ó dìde said he dúró. saw Jesus standing Òun rí up. Jésù ó dìde ìyẹn ló ń fún láyọ̀. That was what gave Ó ń him gbọ́ joy. nǹkan. He had a Ó rí voice. Ọlọ́run He àìrí. could see the invisible Ó rí God. adé. He could see Bàbá crown. Pọ́ọ̀lù ní a ti fi adé òdodo nílẹ̀ Paul fóun. said the crown of Ó righteousness lóun has wò been laid báyẹn. for me that Ó I lóun can wò see. báyẹn. I can see. Pétérù ní ogún àìdèbàjẹ́ ilé tí kì í Peter sa said adé the ni. incorruptible So ìyẹn ló ń inheritance yọ̀ ló ń yọ̀ ń laid ká down for lọ́kùnrin me. nínú wàhálà ni. Ìwọ náà gúnlẹ̀ láyọ̀ You lórúkọ will learn Jésù. safely in Torí nígbà tó bá tó Jesus' name. wá délé, When you get home, ẹ ké shout hallelujah. hallelujah. Ọwọ́ ọ̀tún Ọlọ́run The right hand of God. wà á gúnlẹ̀ láyọ̀. You will learn safely. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ẹ jẹ́ kí n parí ẹ̀. Let me Àkókò make ti it lọ púpọ̀ púpọ̀ Our púpọ̀. time Mo is fẹ́ fast parí gbogbo ẹ̀. spent. Ìwé Fílípì orí kẹrin Philippians chapter 4, ẹsẹ̀ ìkẹjọ. verse 8.
Ní àkótán ará, Yes. ohunkóhun tí í ṣe òótọ́, ohunkóhun tí í ṣe ọ̀wọ̀, ohunkóhun tí í ṣe títọ́, ohunkóhun tí í ṣe mímọ́, ohunkóhun tí í ṣe fífẹ́, ohunkóhun tí ó ní ìròyìn rere, bí ìyìn kan bá sì wà, Tó torí àkókò ó ti ẹ máa lọ gba púpọ̀. nǹkan wọ̀nyí rò. Amen. Amen. Number 1. Ìrònú ẹ jẹ́ kí ìrònú wa jágara nípa Ọlọ́run. Let your thought be straight. Think rightly, think positively. Karonu. Jẹ́ kí ìrònú ẹ jágara rí Ọlọ́run bọ́lọ́run ṣe rí. See God as Má rí Ọlọ́run gẹ́gẹ́ bí wàhálà ẹ. Don't see God as your trouble or your problem. Nǹkan tó fẹ́ kó bá ìyàwó bàbá yìí níyẹn, That ìyàwó Jóòbù. Was nearly Ó rí impossible Ọlọ́run to gẹ́gẹ́ bí do. wàhálà tó rí tán ní. Ó ní jẹ́ ká bú Ọlọ́run káwa Let's méjèèjì abuse kú. God and die. Think positively. Máa ronú gara. Number 2, speak positively. Máa sọ̀rọ̀ rere. sí Sọ̀rọ̀ rere. ara rẹ. Sọ̀rọ̀ rere. Speak positively. Jóòbù ní mo mọ Ọlọ́run, ó ní mo mọ̀ ọ́. Job said, I know God. Ó ní bó pa mí kú báyìí tó pa mí pẹlẹbẹ báyìí ó ní tẹnu mi ò ní kúrò. Kill me. Ó ní mo mọ̀ pé màá tún fojú rí, ó I ní kì í know sojú ẹlòmíràn. I see him with my own Ó rí eyes. àbí kò rí? Didn't you see him? Kì í ṣe nínú òkú gan, nínú ayé yìí náà ló Not ti rí. even in death. Ẹ kí hallelujah. Ó ń sọ̀rọ̀ dáadáa. Ó rí ọ̀já yẹn. Ó rí ìfẹ́ Ọlọ́run yẹn. He could see Pé that lóòótọ́ lòun love, ní wàhálà. that love of Ṣùgbọ́n God. ìfẹ́ yìí ò lè I já. have problem, Ọ̀rọ̀ tọ́lọ́run but sọ this fún un kò lè God, yí padà. this promise can never change. Ẹ kí hallelujah. Hallelujah. What of your action? Act Ìgbésẹ̀. positively. Pé kó máa gbé Gbé ìgbésẹ̀ ìgbésẹ̀ tó tọ́. tó tọ́. Ẹ kí hallelujah. Kí ni mo ní kó ṣe? Gbé ìgbésẹ̀ tó tọ́. Act positively. Bí ọ̀rọ̀ ẹ̀tọ́ Ọlọ́run lọ nínú àdúrà. Take your O lè ní wàhálà problem àfẹ́yẹ to God. You can Má have kù sí challenges. Ọlọ́run, kọjú sí Yes. Ọlọ́run gbàdúrà. You can, that one is Ẹ kí hallelujah. Sọ ìlérí Ọlọ́run fún Ọlọ́run. remind him of his Wọ́n ní kí promises. wòlíì lọ sọ fún Èsíkáyà A prophet was saying pé to ìwọ Hezekiah Èsíkáyà palẹ̀ ilé ẹ mọ́. that Tó o ti ṣe Hezekiah, wíìlì ẹ. pack your own load, Wà á pack kú. your load and everything. Have you Kò done your sọ Ọlọ́run. You will die. He Ó never kọjú broke sí God. Ọlọ́run. Bíbélì sọ pé ó kọjú ó gbàdúrà pé Praise Ọlọ́run. God and pray unto God. Rántí májẹ̀mú. Remember your covenant. Rántí àánú ẹ̀ ó kù Remember ìfẹ́ your àánú mercy. májà ni. That God of Ọlọ́run love, ló fún ní unbreaking another God of 15 love. years. And God said, I gave you another 15 Ẹ years. ké Shout hallelujah. hallelujah. Ẹ jẹ́ ká ka ilé yìí. Read it. Face all conditions with strong faith in God that he is in control. Máa kojú gbogbo Ó ní wàhálà. ìjà tó o bá ní pẹ̀lú ìgbàgbọ́ nínú God Ọlọ́run. is in control. Pé Ọlọ́run Ó ń la òkun kọjá. God is in control. Passing through Ó the wà sea. nínú iná. God is in Pé Ọlọ́run ló ń control. ṣàkóso. He will surely give you a soft landing. Á fún ọ ní pé wàá gúnlẹ̀ láyọ̀. And after that, Lẹ́yìn you will eléyìí. come out all shining. Wàá wá jáde wàá tàn nígbà tó bá Ẹ bá jáde. mi kà Job 42 verse 12. Verse 12. Ìwé Jóòbù orí Job kejìlélógójì ẹsẹ̀ 42 verse 12. kejìlá. Àti parí ẹ̀. Job 42 verse 12. Ìwé Jóòbù orí kejìlélógójì ẹsẹ̀ kejìlá. Job 42 verse 12. Bẹ́ẹ̀ lé Olúwa bùkún ìgbẹ̀yìn Jóòbù ju ìṣáájú rẹ̀ lọ. Ẹ̀hẹ́. Ó sì ní 7,000 àgùntàn, 7,000 ìbákasíẹ, Ó tiẹ̀ ti tó. àti 1,000 àjàgà ọ̀dà màlúù. Ó tún tàn gan-an torí ó dúró ti Ọlọ́run nínú wọ́n ní nínú gbogbo ìwọ̀nyí nínú gbogbo wàhálà ẹ̀ In all Jóòbù these ò fi troubles. ọ̀rọ̀ kò fi ẹnu ẹ̀ gan Ọlọ́run kò sọ̀rọ̀ àbùkù sí God never Ọlọ́run. despise God. Tó bẹ́ẹ̀ gẹ́ To the nígbà tó extent that òpin ẹ̀ wọ́n ní ìgbẹ̀yìn ẹ̀ at the sàn ju ti end. ìṣáájú tẹríba kó bá Ọlọ́run sọ̀rọ̀ Bow down. That pé Olúwa his jọ̀ọ́ ràn beginning- èmi náà lọ́wọ́. I mean, his end was even better than the beginning. Let's bow down our head to pray that God help me. Ọlọ́run dúró dè wá, ó ń tẹ́tí sí wa. We pray. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Let's summarize in these points of prayer from the preacher's expansion. Hosea chapter 11. Ìwé Òsíà orí kọkànlá. Shall Lákọ̀ọ́sí use that àkójọpọ̀ ohun tí to oníwàásù confess sọ. and pray for ourselves. Verse 8 and 9. Ẹsẹ̀ ìkẹjọ sí Read it in kẹsàn-án. Amplified Bible Translation. Read it in New Living Translation and then in Yoruba. Hosea chapter 11. Òsíà orí The kọkànlá. preacher mentioned it. Very important. I will It's not. Oníwàásù ń fẹnu kàn fẹ́rẹ́. 8 and 9. Ẹsẹ̀ ìkẹsàn-án sí How can I ẹsẹ̀ give ìkẹjọ you sí help, kẹsàn-án. O Ephraim? How can I give you up? How can Mo I àṣekọ̀ make yín you? sílẹ̀. Oh yeah. How
can I give you up, O Ephraim? How can I surrender you and cast you off, O Israel? How can I cast you off? èyí ṣe tí màá fi ta yín nù. How can I make you? Yes. How can I make you as Adman, or how can I treat you as Zebui? Verse 9. I will not execute the fierceness of my anger. I will not bring back Ephraim to nothing. Thank you very much. Or against destroying him. Translation before we read it in Yoruba. Afẹ́fẹ́ gbàdúrà fúnra wa ni o. We also want to use that to pray for ourselves. Oh. How can I give you up? Yes. Israel? How can I let you go? Bẹ́ẹ̀ni. How can I destroy you like Adma and Zeboim? Ó ti tó. Máa tẹ́ lọ jìnnà. Àti jókòó ti pẹ́. We've been sitting for a long time. Wà á dìde lórí ẹsẹ̀. Rise up on your feet now. Mo mọ̀ kí yóò fi mí sílẹ̀. Mo mọ̀ kò ní wo mí níran. Nígbà tó bá dàbí wípé agbára mi kò tó, Jésù yóò dìde rán ìrànwọ́ sí mi. Ọlọ́run ò lè fi mí lẹ̀. God, you cannot forsake me. O ní fi mí fún ìparun. You cannot hand me over to destruction. O ní kọ̀ mí lẹ̀. You cannot forsake me. Torí ìfẹ́ alọ́mọjà ló fi gbà mí. Because of the unbreaking love. Láìpẹ́ kò fi jẹ́wọ́ bẹ́ẹ̀. O ní kọ̀ mí lẹ̀. You can't forsake me. O ní wò mí níran. You cannot be looking at me. O lè fi mí lé ọ̀tá lọ́wọ́. You cannot hand me over to enemy. O lè fi mí sílẹ̀ fún ìparun. You cannot leave me for destruction. Àwọn ẹlòmíì lè máa wó mi ò ní wó. Some people may be crumbled, but I cannot. O ní yọwọ́ lọ́rọ̀ mi ò bàbá. You cannot withdraw your hand from my case. You will never leave me, you will give me up. O ní fi mí sílẹ̀. Olúwa wa. Jesus name our Lord be praised. Ẹsẹ̀ kẹsàn-án yẹn. Verse 9. Wọ́n ní èdè dáadáa pé ìwọ Ọlọ́run ó dá mi lójú dáadáa pé o bínú sí mi mọ́ o bá mi jà mọ́. It's a sure language. Ìkànnù rẹ ò sí lórí ayé mi mọ́. That you God you are now. O ti gba agbo ìbínú agbo ìkànnù kúrò lọ́wọ́ mi. You have taken away the cup of wrath from me. As I am, you cannot destroy me. Jésù ò lè pa mí run o bínú sí mi rárá. Jesus name we pray. Sàmẹ́yẹ kó kan lẹ̀. Amen. O gbàdúrà o. You are not praying. Jókòó. Sit down. Gbogbo ohun tí olùkọ́ni bá wa sọ orí ẹsẹ̀ méjì yẹn ló gbẹ́kọ̀ọ́ èdè. The tẹ́ ẹ bá ti rí Ọlọ́run bẹ́ẹ̀ ó parí. Is on that two verses. Orin tí a kọ lẹ́ẹ̀kan ẹsẹ̀ kejì níbẹ̀. The song sing the other time. Làá fi ṣèjẹ́wọ́ ká tó máa lọ. We use it to confess before we go. Orin kejì tí a kọ. The second invisible God. Ìyẹn kọ́ ni mo fẹ́ lò. Unresting, and silent. Lórí ọ̀rọ̀ mi bàbá, o sí mi. You are not resting. Èdè tó lónìí yẹn o, you are unresting. O sí mi lórí ọ̀rọ̀ mi bàbá wíbẹ̀. Mo mọ̀ o sí mi lórí ọ̀rọ̀ mi. That you are not resting on my case. You are not resting on my case. You are not resting. O sí mi lórí ọ̀rọ̀ mi o bàbá. Pé ìwọ bàbá ò sí mi. You are not resting on my case. O sí mi lórí ọ̀rọ̀ mi. O sí mi o bàbá. Pé ìwọ bàbá ń báṣẹ́ lọ. Torí ẹ̀bọ ń bẹ lórí ìtẹ́lókè o sí mi o sí mi o olùgbàlà. My Lord. In Jesus' name we pray. Èmi ló ń kánjú bàbá ò kánjú. I am in a hurry, O God. You are not in a hurry. Wẹ́rẹ́ bẹ́ẹ̀ ni bí ìgbà tí mọ̀lẹ́ bá yọ. Wẹ́rẹ́ bẹ́ẹ̀ ló máa. Wẹ́rẹ́ ni o kánjú mo ń kánjú. Èmi gan mọ̀ pé mò ń kánjú. I knew. Mo ti ń ka ọdún mo ń ka ọjọ́. Mo ń ka ọjọ́ orí mi mo ń wo àwọn míì. Ṣùgbọ́n àwọn Ọlọ́run ò kánjú. Ìjẹ́wọ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù ló wà bá. You are unhasting. You are not in haste. Ìwọ Ọlọ́run ò kánjú. You are not in haste, Father. I know you are not in haste. Ìwọ Ọlọ́run ò kánjú o. You will work on my case at the right time. Wàá ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi lákòókò tó yẹ. Jesus name we pray. Ó ti kéde ńlá kan. Amen. No wanting, no wasting, dàoru lẹ́sìn. Ọ̀rọ̀ àdúró bẹ́ẹ̀. Mi ò wá ọ káàkiri kò sígbà tí mo wá ọ tó ò ní dá sọ̀rọ̀ mi. That is, you are available at all times. Kò ń ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ń wá pé bó gbà wọlé Ọlọ́run máa jáde sí. Not as if you are not wanting. You are always around. You are always around. Jẹ́wọ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù. You are always around. Ó wà fún wa ní gbogbo ìgbà. You are always present to carry out your program in my life. Ó wà fún wa ní gbogbo ìgbà. Kò síbi tí mò ń wá ọ lọ. Ó lọ. Looking for you elsewhere. You are with me always. Bí o wà lọ́dọ̀ mi ní gbogbo ìgbà. You are with me always. Ó wà pẹ̀lú mi ní gbogbo ìgbà.
not wasting my time. O ò fàkókò mi Neither you are ṣòfò. not wasting my life. O ò fi ayé mi ṣòfò. You don't stand that I should waste away. O ò dúró ní dúró pé kí n ṣòfò. And I will never waste Mi away. ò sì ní ṣòfò. It is not your intention. You are not wasting my Kò sí time. nínú èrò rẹ And láti I'm fi not àkókò mi wasting ṣòfò. my time in your Èmi presence. náà mi ò fàkókò mi ṣòfò níwájú ìwọ Ọlọ́run. Not wanting, not wasting. Mi ò You wá are bí- ruling in your mind. Mi ò ṣòfò dànù níwájú rẹ̀. Ayé mi ò I'm not ṣòfò wasting dànù níwájú away. rẹ̀. Jẹ́wọ́ níwájú Ọlọ́run Let's àlàyé. confess that. Tòun tó ń bójú tó nìyẹn. That Kò is sún tó what jókòó tì. you are weak. O ò ní kí Because n you are waste weak. dànù. O ò ní káyé mi dá Not sán. that I should waste away. O ò ní káyé mi dá sán. O ò Not sọ that bẹ́ẹ̀ you render rárá. my O ò life sọ bẹ́ẹ̀ useless. rárá. In Jesus' name we pray. You are ruling my life. You are ruling the events of the world in your own mind. Ìwọ ló ń ṣàkóso Kò ayé sí mi, ìwọ ló agbára ń kan ṣàkóso lẹ́yìn gbogbo rẹ̀. ayé. You are ruling in your mind. Ìwọ ló ń You are in control ṣàkóso in pẹ̀lú your agbára rẹ. Ìwọ ló ń darí ohun Unseen gbogbo nínú forces ipá rẹ. are under control. Gbogbo àwọn agbára Forces in ẹ̀rí. my life are under Ìwọ control. Ọlọ́run ti ń ṣàkóso. You are ruling over everything in your Ò mind. ń ṣàkóso nínú ipá rẹ. Lórí ẹsẹ̀ rẹ fi ṣe ìjẹ́wọ́ bẹ́ẹ̀. Let's Ìwọ nìkan ló ń confess ṣe that. àkóso nínú ipá àti agbára rẹ. You God, You are ruling in your mind. You are ruling in your mind. Ò ń ṣàkóso nínú You ipá are àti ruling in agbára your rẹ. mind. Ṣàkóso nínú agbára Kò àti sí ipá ẹnìkan tó rẹ. lè takò àṣẹ rẹ lórí ayé mi. No one can Kò sóhun tó lè contradict dá your ọwọ́ rẹ dúró power lórí over my ayé mi. life. Èdè tó kẹ́yìn bẹ́ẹ̀ jẹ́ kí n fún kan tì. Torí mo ti fẹ́ ká ṣíwọ́ ká gba ọ̀rẹ́. Èdè tó kẹ́yìn bẹ́ẹ̀ ó ní ìkúùkù tó dàbẹ́ ni pé ó bojú mi báyìí tí mi ò fi rí ọ dáadáa. Cloud. Àánú ló máa rọ̀jò lé mi lórí. That seem cover my eyes that prevent me from seeing you. The clouds are fountain of love. Pé ìkúùkù yìí Goodness and love, that fountain, that cloud. Orísun ìfẹ́ is Ọlọ́run just ni. your loving kindness will come upon my pé life. ìfẹ́ ìwọ Ọlọ́run tí kò Ó dàbí gbọdọ̀ ìkúùkù ní sọ̀kalẹ̀. òjò ayọ̀ ló máa rọ̀ lé mi lórí. Torí èmi ni mi ò rí ọ, orí mi, àbí kò rí ọ. Though I may not see you, but Àbí you kò can rí see ọ. me. Èmi ni mi ò mọ ohun tó ṣẹlẹ̀ kó ṣàjòjì sí ọ. Though I may not know what is happening, Ojú mi ló but it's not ṣòkùnkùn, ojú ẹ̀ ò strange to you. ṣòkùnkùn. I may be Lánàá ẹ̀ kó o gloomy, dókè lọ́wọ́ lọ́wọ́, but you are in you are control not. and you are in power. Ojú ẹ̀ ò Pé ìwọ ṣòkùnkùn. Ọlọ́run ló ń ṣàkóso. Ojú ẹ̀ ò ṣòkùnkùn. Jésù Kristi, Olúwa wa ni a dúpẹ́. In Jesus' name, our Lord. Àpáta we pray. ayérayé Rock of àfọlá àtògo forúkọ ọmọ rẹ̀. We are Ìbọn just blessing you this Glory to your morning. name. A kò ń bùkún We are fún able to see you that Jesus paid the price of redemption. a lè rí ẹ̀yin Ọlọ́run pé And Jésù ti sanwó because ètò of the ìràpadà blood wa. on the altar, Torí ẹ̀jẹ̀ tó wà lórí pẹpẹ. because of the great sacrifice Jesus paid, Kì í torí ìfaraẹnirúbọ tí Jésù ti ṣe. no more judgment, Kò sí ìdájọ́ mọ́. no more Kò condemnation. sí ìdálẹ́bi mọ́. You will never give us up to destruction. Ẹ ní jọ̀wọ́ You wa never fún ìparun. hand us over to the enemy. Ẹ ní jọ̀wọ́ wa fún In àwọn fact, ọ̀tá you mọ́. will never listen to the enemy on our Ẹ behalf. tiẹ̀ ní tẹ́tí sí àwọn ọ̀tá lórí We ọ̀rọ̀ wa. bless and we adore you this morning. Agbé ọ̀gá àfiọlá Because fún you orúkọ. are not resting on our Torí case. pé ẹ̀yin Ọlọ́run ẹ̀ sinmi lórí ọ̀rọ̀ According ẹnì to kọ̀ọ̀kan the wa. preacher, Gẹ́gẹ́ bí oníwàásù ṣe when wí. we least expect, you will Nígbà step tá in àti ẹ̀ and take lérò over. rárá ni ìwọ Ọlọ́run á dá sí ọ̀rọ̀ wa. Everybody that is holding to your name this Fún morning, gbogbo àwọn tó rọ̀ mọ́ step orúkọ rẹ in láàárọ̀. and take over. Ẹ ti ẹsẹ̀ bọ̀ kẹ́gbà In the name ṣàkóso. of Jesus, step in and take over. Tí ẹsẹ̀ bọ̀ ọ̀rọ̀ wa kó Even when kàkóso. all hope had been lost, Nígbà tó bá tiẹ̀ dàbí ẹni pé gbogbo step ìrètí ti in and parí. take over. Ẹ ti ẹsẹ̀ bọ̀ ọ̀rọ̀ wa kẹ́gbà kóso. Step in and take over. Tí ẹsẹ̀ bọ̀ kó kàkóso. You are not resting, O ò sinmi. and you didn't say we shall waste our time before O ò you. sì sọ pé ká máa fàkókò You wá didn't call us to waste away. Ẹ pè wá fún At the appropriate time, you will step in and Ní take àkókò over. tó tọ́ ìwọ Ọlọ́run á dá sí ọ̀rọ̀ We wa. are in a hurry, you are not in a hurry. Àwa là ń kánjú ìwọ Ọlọ́run ò You kánjú. know the best for us, Ẹ mọ ohun tó dára and jù you will fún give wa. us the best. Ẹ sì fún wa ní èyí The tó dára best jù. will always come from your Èyí presence. tó dára jù iwájú ẹ̀yin Whatever Ọlọ́run is ti wá. cloudy has nothing to do with you. Gbogbo ohun tó bá ṣókùnkùn tó dàbí In the ìkùukùn midst of lọ́wọ́lọ́wọ́. cloud, there is goodness. Láàárín ìkùukùn In the rere midst wà of that níbẹ̀. cloud, there is your loving Láàárín kindness. ìkùukùn yìí ìfẹ́ ẹ̀yin Ọlọ́run So wà whatever níbẹ̀. is covering our eyes has nothing to cover your eyes. Ohunkóhun lè máa bojú wa ṣùgbọ́n ìwọ Ọlọ́run kò sí ìbòjú You lójú ìwọ see Ọlọ́run. everything. Orí ohun gbogbo. You are aware of everything. Ohun gbogbo yé ọ. Because of your loving kindness, step Torí in and ìfẹ́ take over, àìlódiwọ̀n oh rẹ. God. Gbà ṣàkóso ohun In gbogbo the name lórúkọ of Jesus. Jésù. In the name of Jesus. Ní orúkọ Jésù. This morning, let there be a relief for everybody. We are comforted by your word.
ọ̀rọ̀ yín ló ń tù wá lára. that you are carrying us. pé ẹ̀ ń rù wá. We have nothing to carry. ní ohunkóhun láti We rù. carry us through. èyí lẹ̀ ń rù wá. We lead us through. ẹ̀ là wá ẹ̀ mú And wa we shall làjá. land safely in your presence. a sì kúnlẹ̀ láyọ̀ níwájú ìjọ After Ọlọ́run. the chaos and the trials of this world, we shall lẹ́yìn land gbogbo safely in your wàhálà presence. rúdò nínú ayé yìí In àkúnlẹ̀ láyọ̀ Jesus' lórúkọ Jésù. name we pray. ní orúkọ Jésù ní Say àgbàdúrà. amen very loud. ẹ ṣàmì. Rise up and say, God, I thank you this jẹ́ ká morning. dìde ká dúpẹ́ lọ́wọ́ Open Ọlọ́run your tó mouth Olúwa and say, ṣe. God, I bless you and I adore your name this morning. Thank you. I magnify your name. I worship you. I adore you. And I declare that you are good. mo sì ń jẹ́wọ́ pé ìwọ Ọlọ́run dára. In Jesus' name we pray. ní orúkọ Sit down. Jésù. bí orí ọ̀fẹ́ gbà láti Receive mú the díẹ̀ wá grace lówùúrọ̀ to yìí bring a little this morning. ilé ìta amúwá ẹ̀ lórúkọ This little- Jésù Olúwa yà á sí Father, mímọ́ amen. gbogbo ọkàn All the souls àti àpò tó ti are jáde in the pocket that is from. bàbá mímọ́ Father, afẹ́kẹ́ we bùkún wa want us, we want you lórúkọ to bless Jésù us. Kristi bẹ́ẹ̀ ni kó Father, rí so shall it be. lórúkọ Jésù ẹ ò ní jẹ́ aláìní In Jesus' name. lórúkọ Jésù ẹ ò ní jẹ́ aláìní In Jesus' name. Ọlọ́run agbẹ́rù yín Father, we carry your Jésù load. Kristi Olúwa wa Amen. amen praise the Lord Jesus Christ, ìfẹ́ ti the Ọlọ́run love of God, ìdàpọ̀ ti and the ẹ̀mí mímọ́ fellowship of the Holy kó di Spirit, ọwọ́ wa to mọ́ uphold our hand, kó má sì fi wá sílẹ̀ not leave us, kó mú wa gúnlẹ̀ láyọ̀ make us land safely. amen. Amen.